gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a tún káàbọ̀ sórí ìkànnì Koiki Media ní 21st of the month of June 2024 ní aago méjì ní ó kọjá ìṣẹ́jú mẹ́rin ní ibi tí a ti fẹ́ gbé ètò ti tọ̀sán yìí jáde. Mo kí gbogbo wa pé a kú déédéé wòyí, a dẹ̀ kú gbogbo iṣẹ́ takuntakun tí olúkálukú wa ń ṣe ní lọ́tùn lósì lórí ìrìn àjò òmìnira pé kí Yorùbá kó kúrò nínú Nàìjíríà ní abẹ́ bàbá wa olóyè Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Ọ̀túnba Adémọ́lá tí wọ́n jẹ́ igbákejì bàbá wa Professor Akíntóyè ti YSDM, látòrí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho-ṣà tí àwa tí à ń ṣiṣẹ́ fún ìran ọmọ Yorùbá. Àwọn tí wọ́n náwọn ṣiṣẹ́ fún àwọn tí a dárúkọ yìí àtàwọn ọmọ Yorùbá, àwọn náà lẹ́tọ̀ọ́ láti lè dá tọ̀dọ̀ tiwọn sílẹ̀ kí wọ́n dẹ̀ máa pe èrò sọ́kọ̀ fáwọn tó máa tẹ̀lé wọn. Àmọ́ lábẹ́ Koiki Media, àwa ò lọ síbì kankan ju pé ntí agenda àti ntí bàbá Akíntóyè tó bá gbé síta, òun ni àwa ń tẹ̀lé lẹ́yìn, òun dẹ̀ ni àwa ń sọ̀rọ̀ lé lórí, àti ntí olóyè Ìgbòho bá ti fẹ́, òun náà làwa náà ń fẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wá ní ẹ̀fẹ́ tí àwọn méjèèjì yìí fẹ́, ẹ ní right láti dá iléeṣẹ́ tí yín náà sílẹ̀ tó ń pè ní Yorùbá Nation, torí pé tí ntọ́ bá ń ṣe tí kò bá tẹ́yín lọ́rùn, ẹ̀yin náà lè pe ọmọ Yorùbá sọ́kọ̀. Ṣèbí a ti rí Dúpẹ́ Onítìrì tó bẹ̀rẹ̀ tiẹ̀ náà, gbogbo yín náà la mọ̀ ibi tí ó dé ní ọ̀sán yìí. So ẹ bá wa jókòó ká tún jọ fi ọ̀rọ̀ jomi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí à ń bá lọ lórí ìkànnì yìí. Bí ẹ ti ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ gbọ́ wọlé share button kí ẹ bá wa pe àwọn tí wọ́n sí pẹ̀lú wa pé kó darapọ̀ mọ́ wa kí a jọ ṣe, kí wọ́n wá gbọ́ èyí tí a tún fẹ́ sọ ní èní, ìyẹn lórí ìrìn àjò Yorùbá Nation. Lẹ́ẹ̀kan sí, Ọláyọmí Kóìkì ni orúkọ tí wọ́n sọ èmi tí gbogbo wa mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. A máa ka orin àsíá ilẹ̀ Yorùbá ní àìpẹ́ yìí. Nígbà tí à ń palẹ̀mọ́ láti ka orin àsíá yẹn, ìwọ tí o mọ tí wọ́n ń sọ lórí ètò ti bíbáyìí, ètò oríṣiríṣi ló wà tó olúkálukú ń sọ̀rọ̀ lé lórí níbi tí ayé délé ní, kò sẹ́nìkan tó máa di ẹnu èèyàn kan mú. Àmọ́ ẹni tí a nígbà fún ẹ̀yin tí ẹ fẹ́ máa jẹ́ kí àwọn kan rò pé ẹni tí bàbá Akíntóyè àti olóyè Ìgbòho gbé dání ẹ máa rọ́bìṣẹ̀, a nígbà fún yín. So ẹ jẹ́ ká jọ jókòó. Lórí ìkànnì tiwa ní bíbáyìí, àwa mọ àṣà, a dẹ̀ mọ ohùn. So bíyàn kan bá ń fi ọ̀rọ̀ tó ń sọ sí irú àwọn bàbá wa Professor Bánjí Akíntóyè, kọ́ kúkú sọ dáadáa kó lè yé gbogbo ọmọ Yorùbá pé bàbá Akíntóyè làwọn ń bá sọ̀rọ̀. Ní láti fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn láti máa sọ, nítorí pé ọmọ Yorùbá ni gbogbo wa pátápátá látòkè délẹ̀. Kí ọlọ́ba Elédùmarè kó túbọ̀ fún gbogbo wa ní ẹ̀mí gígùn àtàlàáfíà ara tí a fẹ́ fi bá ìrìn àjò yìí débi tó ń lọ. Lẹ́ẹ̀kan sí, bí mo ti ṣe ń kí yín, mo kí ìyá tó bí mi lọ́mọ náà pé gbogbo ibikíbi tó bá wà, àlàáfíà ara àti gbogbo ohun tí o máa lò kọ́ba Elédùmarè kó bá ń ṣe fún ẹ. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa lálùbáríkà, bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin bàbá wa. Tí a bá sí ní life is a different thing. Ní tó bá ti mú yín pé life lè ń rí gbọ́, tẹ́ ẹ̀ share, tẹ́ ẹ̀ thumbs up, encourage àwa náà, torí pé tí ẹ bá fẹ́ encourage wa, ẹ bá wa máa ṣe ìntàbánikẹ́ ṣe, àìtí ní kẹ́ fún wa lówó, kẹ́ bá wa pín ètò, òun là ń sọ̀rọ̀ lé lórí. Gbogbo ọmọ Yorùbá, ẹni tó dá sí
àtẹni tó dá sí n tó ń lọ Nàìjíríà kò sẹ́ni tó ní kàn, ó máa kan ará ilé, ó máa kan ará àta. Tó bá ní kò ní kàn ẹ́, no problem, but n tèmi mọ̀ ni pé kò sígbà tí kò ní, tí màkànmákàn tí kò ní kan ẹnìkankan nu wa, torí pé ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà bí nǹkan ṣe rí lénìí ó máa kan everybody. O ò lè escape ẹ̀, èmi náà ò lè escape ẹ̀, ìwọ náà ò lè escape ẹ̀, gbogbo wa pátá ló máa kàn. Ẹni tó bá ní kò ní kàn òun, irọ́ ló ń pa. Kò tí ì dọ́dọ̀ tiẹ̀ ni, ọ̀rọ̀ mi ò yẹ, kò tí ì dé ọ̀dọ̀ tiẹ̀. Tó bá máa fi dọ́dọ̀ tiẹ̀, kó má wá jẹ́ èyí tó máa dùn ẹ́ gan, tó máa wá sọ pé àwọn ọmọ yìí dẹ̀ ń sọ níjọ́ náà lọ́hùn pé Nàìjíríà yìí àkóbá àdábá ni, ó máa ṣe onílé, á ṣe àlejò. So ìyẹn la ṣe ń tètè sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì máa gbé àwọn tó ń ṣe Yorùbá nation, gọ́ọ̀mẹ̀ntì ó máa arrest wọn. Èèyàn kan ò ṣe arrest, torí pé bẹ́ẹ̀ arrest èèyàn 2 million, àwọn tó jẹ́ 5 million tún máa dìde. Àbọ̀rọ̀ mòye nísìn, bí ẹ bá arrest 10 million, 20 million máa dìde. Ẹ lè stọ́pù ọ̀rọ̀ tó wà nílẹ̀. In tó wà nílẹ̀ nísìn òun ni pé a ní àṣẹ Nàìjíríà mọ́, a dẹ̀ ní right láti sọ pé àṣẹ mọ́, torí pé tí Nàìjíríà bá gbè wá ni a ní máa sọ pé àṣẹ Nàìjíríà mọ́. So while tí à ń prepare fún ètò tọ̀sán yìí, ẹ jẹ́ ká gbọ́ olóyè, torí pé ẹlòmíì ò mọ tí olóyè fi bẹ̀rẹ̀ movement yìí. tó in tí wọ́n bá wá ń sọ pé o ò mọ tó ń ṣe, wọ́n ti tà yín, wọ́n ò tà yín, ìwọ náà dìde. Ìbọ́kùnrin ìwọ náà, ọkùnrin ìwọ náà, in tó lóye ṣe yẹn ìwọ náà jáde kó lọ ṣe. Èyí tẹ́ fi sọ pé ṣọ́ ti gbowó ni, wọ́n ti tà wá, ìwọ náà dìde. Ọkùnrin ni ìwọ náà, ọkùnrin bí olóyè nìyẹn. Má jókòó sábẹ́ ìyàwó ẹ, má jókòó sábẹ́ girlfriend ẹ, dìde kíwọ náà lọ ṣe kí ni, kó lọ ṣe tó lóyè ń ṣe, kó lọ ṣe tí olóyè ọmọ Adéyẹmọ, ìwọ náà lọ ṣe tó ń ṣe. Má wá máa comment, má wá lament. Àmọ́ bí tó ń kó wa lọ o, ṣọ́ ti gbowó lọ́wọ́ Tinubu ni, tó bá gbowó lọ́wọ́ Tinubu ní kó share receipt pẹ̀lú ẹ̀ náà, ní kó share receipt pẹ̀lú ẹ̀ tó bá ti gbowó lọ́wọ́ Tinubu. Torí pé ẹ kọ̀ jáde, ẹ máa sọ kábàkàbà, kóbókóbó. Ẹ wà nílùú òyìnbó, àìmọye àwọn tó wà ní Benin báyìí láti jẹ́ kí ìrìn àjò yìí kó tẹ̀síwájú. So ẹni tó bá wá ní ọ ti kó wa lọ síbi tí wọ́n kó wa lọ yẹn, ó nídìí láti sọ yẹn, ìwọ náà jáde. Ṣèbọ́kùnrin nìyẹn náà. So ẹni tó bá dẹ̀ jọ́kùnrin, ó ní máa sọ pé ibo ló ń kó yín lọ, ibi tó bá ń kó yín lọ tó bá tẹ́ lọ́rùn, ìwọ náà dìde, ìwọ náà kó rẹ lọ síbi tó yẹ kó kó ẹ lọ. So ẹja kọ́kọ́ gbọ́ ọmọ Adéyẹmọ, torí pé ọmọ Adéyẹmọ ló jẹ́ ká mọ̀ pé jàǹbá ti wà nílẹ̀ Yorùbá. tó ẹlòmíì ò mọ̀ pé jàǹbá ti wà ní ilẹ̀ Yorùbá. Olóyè ọmọ Adéyẹmọ òun ló jáde, ló jẹ́ ká tètè gbọ́ pé ewu ń bẹ nílé, torí pé àwọn olóṣèlú wa àwọn dákẹ́, torí pé bẹ́ẹ̀ làwọn ti ń jẹ inú Nàìjíríà, ibẹ̀ ni business center tiwọn. Olóyè ló wá jáde ló ní bí n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí kò jẹ́ kó rí bẹ́ẹ̀. So ìwọ tó bá wá ń sọ pé olóyè ó ti gbowó lọ́wọ́ Tinubu, tó bá jẹ́ pé owó ló ń gbà lọ́wọ́ Tinubu ni, ìwọ náà ṣe tó lóyè ṣe kí Tinubu lè kówó fún ẹ. Ìwọ náà lọ ṣe tó lóyè ń ṣe yẹn kí wọ́n bá wá pa ẹ́ sínú ilé bó ṣe pa Àdògán àti Alhaji Fatai. Ìwọ náà lọ ṣe tó lóyè ṣe kọ́ tiẹ̀ mọ́lé fún bí ọdún méjì, àti tó bá tiẹ̀ sílé sọdún méjì, tó bá máa fi jáde, àwọn ọmọ Yorùbá á máa support ẹ. Àwọn ọmọ Yorùbá lè máa fún ẹ lówó, wàá lè máa tọ́jú ẹ bá ṣe ń tọ́jú olóyè. Ìwọ náà tí o bá rò pé n tó lóyè ń ṣe yẹn kò wá jẹ́ ọ̀nà àbáyọ, ìwọ náà dá lé iṣẹ́ tiẹ̀ sílẹ̀ tó ń pè ní Yorùbá nation. Ìwọ náà dá tiẹ̀ sílẹ̀ náà. O ní láti ṣẹ̀ máa pariwo
lórí social media pé àmọ́ ibi tó ń kó wa lọ àmọ́ ibi wọ́n ti kó wa lọ sẹ́ni ibi tó bá kó yín lọ yẹn ò ní láti tẹ̀lé wọn kò yẹ nísìn ibi tó ń kó yín lọ yẹn ò ní láti tẹ̀lé wọn náà nígbà tó bá ń ní ó yá ẹ lọ báyìí ìwọ ló máa sọ pé lọ báyìí o torí pé ibi tẹ́ ń kó mi lọ yẹn kò ní mí nì sí mi àbọ̀rọ̀ mọ̀ yẹn ṣe jẹ́ ká play ntọ́mọdé yẹn mọ tó sọ ní ìjọ náà lọ́hùn tó dàbí àná gbogbo ẹ̀ náà ló kúkú ń ṣẹlẹ̀ lójoojúmọ́ nílẹ̀ Yorùbá lénìí. wọ́n ní mi sí ìjọba mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóò ṣèjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá ẹ wo dókítà wa Dr. Fatai PhD dókítà ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé okòó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gangan bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá a ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò ẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yìí dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan-an pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn ń kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé ṣé gbogbo ti ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́ da ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀fàyè gba yín àbáyín jà àṣẹ nǹkan jàǹbá fún yín ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yí ọmọ sí ni mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó dúró ìbọn yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó bájà wá ẹ̀yìn pípò yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ẹ̀ ní wọn olùkọ́ mọ́ yé o ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ náà ń fa yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan gbé wọn fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀ kílọ̀kàn mi kan gbogbo tá à ń fa yìí èmi ò nídìí kẹta àlàáfíà Yorùbá ni mò ń wá mi fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n ń dúnkokò tọ́pọ̀ jù wọ́n ń dúnkokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkokò náà mọ̀ pé àwọn ń dúnkokò mọ́ mi ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹrù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n ń dúnkokò láti bí ìjẹ́ ẹni tọ́rọ̀ ẹ̀dẹ́sẹ̀ lẹ́yìn sí ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé ẹ̀rù kankan ti bà mí. gbogbo àwọn ọba tó wà ń bẹ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pépà ti tó
àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ní ẹ̀rù ń bà wọ́n bàbá wa ní inú tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ wa níwọ̀n ọdún ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọ́n nípò bí tí wọ́n wà sẹ́wọ̀n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gàngàn gbé tí wọ́n ń pa wọ́n tẹ́nì kankan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gàngàn gbé ọmọ ọba tí ń bẹ lórí yẹn gàngàn lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gàngàn gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ń bọ̀ ọba ya àyè ti gba àwọn Fúlàní ìdèbí pé wọ́n wá gbé ọba fún ẹnu àfin wọ́n ní kọ́ lọ kí buwara lọ dáwọ́ jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. ìwọ tí ara bá ń ta pé ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ibi tó ń kó wa lọ ara ni ẹ ò lè dúró ẹ pọ̀ bẹ́ẹ̀ o ẹ pọ̀ kò ń ṣèyàn kan kò ń ṣèyàn méjì what you can do is to start your own Yorùbá Nation movement má wàá fi ti bàbá Akíntóyè àti Ìgbòho má fi kẹ́wọ́ torí pé gbogbo wa la ní làákàyè bíyàn bá dẹ̀ ń sọ̀rọ̀ tí ẹ bá ń sọ̀rọ̀ àwọn tó mọ̀rọ̀ gbọ́ náà wà tí ó bá jẹ́ pé ti bàbá Akíntóyè ó níyín lára ẹ lọ tẹ̀lé ti Dúpẹ́ Onítìrí náà ẹ tẹ̀lé Dúpẹ́ Onítìrí bí jílẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó náà ti gba country àwọn wà ní country tiwọn àwọn ti gba Yorùbá Nation country àti Wálé Àlí àti gbogbo àwọn sẹ́ẹ̀tì wọn tó bá jẹ́ pé ẹ̀ tí wá like àwọn yẹn ẹ ní right láti start ìtọ̀dọ̀ tiyín náà ẹ lọ bẹ̀rẹ̀ ìrìn àjò tiyín náà ẹ má béèrè pé wọ́n ti fi yín gbowó wọ́n ti fi kinní kan gbowó ẹ̀yin náà ṣe tiyín kán lè fi yín gbowó tó bá jẹ́ pé owó yẹn ló ń dùn yín pé owó tó fi yín gbà yẹn ẹ rí tiyín gbà ń bẹ̀ ẹ̀yin náà lọ bẹ̀rẹ̀ tiyín náà tó bá jẹ́ pé àwọn méjèèjì yìí bàbá Akíntóyè àti olóyè Ìgbòho ni wọ́n ní ẹ lára go and start your own torí pé àwa kan tá a dákẹ́ kò ń ṣe gbogbo yín la máa respond sí torí pé mo sọ pé púpọ̀ nù yín kòkòrò rìn lórí yín torí tí kòkòrò bá rìn lórí yín ni èèyàn kan á máa sọ pé àwọn ibi tó ń kó wa lọ ṣèbí bí Dúpẹ́ náà ṣe dé nìyẹn tó ní wọ́n ti olóṣèlú ni wọ́n tó pariwo òfò ẹja play anthem ilẹ̀ Yorùbá ká tó máa tẹ̀síwájú lórí ìrìn àjò ti tọ̀sán yìí èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì tó o bá mọ̀ tẹ́lẹ̀ o ti mọ̀ náà nísìn kò ń ṣàjòjì lórí social media kò ń ṣe pé gbogbo èèyàn ló mọ̀ mí káàkiri gbogbo àgbáyé but at least ó ṣe kò ṣe àdúpẹ́ fọlọ́run pé ibi táwa náà sọ̀rọ̀ dé àwọn méjì mẹ́ta ń gbọ́ wa bí kò tẹ̀ ń ṣe gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ wa in tó máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ra wọn yé nísìn ó ti wà nù Nàìjíríà báyìí in tó máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ Kóìkì àti Ìgbòho àti àwa Yorùbá Nation campaigner ó ti wà nù Nàìjíríà ó máa nà yín lẹ́gba ó kù díẹ̀ ni mo kí gbogbo yín orí platform méjì náà ti ń stream simultaneously èyí tó bá convenient fún ẹni kó jókòó sí àwa lórí mobile phone we are testing few things and a lot of things continue to be tested website wa ó need a lot of upgrade but sẹ́rí kẹ́ support website yẹn ti ṣiṣẹ́ débì kan nísìn kódà wọ́n jẹ́ kó yé mi pé a lè post nǹkan kan lórí blog wa mọ́ wọ́n náà ti ṣe 5,000 blogs wọ́n wá ní tá bá máa upgrade a máa náwó owó náà dẹ̀ là ń béèrè lójoojúmọ́ yìí ààrẹ à ń fún wa lówó kò ń ṣe owó £20 £30 to upgrade that website yẹn nísìn iṣẹ́ kan tó ń ṣe náà ni pé ọ̀rọ̀ Yorùbá Nation ló gbé dání yàtọ̀ sí pé à ń kọ átíkù àfi ń sọ̀rọ̀ nígbà tá a pè wọ́n léèní nísìn wọ́n ní tá bá máa upgrade we are talking about £4,000 £3,999 ni wọ́n quote mi láti fi upgrade website yẹn sí premium. 4,000 naira ni wọ́n quote mi láti fi upgrade website yẹn sí premium.
tó dẹ̀ máa ní gbogbo ohun tó yẹ kó ní. Ṣé iṣẹ́ tó ń ṣe téèyàn bá lọ sí wẹ́bsáìtì ẹ̀ nísìn o ò lè sọ pé wẹ́bsáìtì eléyìí kò sọ̀rọ̀ nípa Yorùbá Nation. O ò lè wá sórí Koikimedia lójoojúmọ́ kó sọ pé o ò gbọ́ nípa Yorùbá Nation. Á jẹ́ pé ọ̀dàlẹ̀ nìyẹn, ọ̀tàlẹ̀ Yorùbá nìyẹn. Bí ẹ̀yin tẹ́ ń béèrè pé ibo lọ kó yín lọ, ibi tó bá wùn àlà lè kó yín lọ. Ẹni tó bá fi pé ibi tí Koiki àti Igboho àti bàbá Akíntóyè àtàwọn world media àti home based media tí bàbá Èkìtì jẹ́ chairman wọn mọ ibi tá à ń kó wa lọ. Ẹ ní right láti lọ start tọ̀dọ̀ ti yín. Ẹ má wá ní wá lára, ẹ fi wá sílẹ̀. Ẹ má wá ní wá lára. Ẹ mọ̀ pé mo kì í jáde sọ̀rọ̀ but òwe ni mò ń pa. Ẹni tó bá yé ló máa yé. Torí pé tẹ bá ní làákàyè ni tí ẹ ní ẹpọ̀n tí ẹ dẹ̀ ní ẹpọ̀n tẹ́yìn náà jẹ́ ọkùnrin tí ẹ wá ní ẹ̀mọ́ bíi tí Ìgbòho ń gbé yín lọ. Ẹ lọ bá ẹ̀yin náà lọ Nàìjíríà náà. Ẹ lọ Nàìjíríà kẹ́ lọ ṣe tí Ìgbòho ń ṣe kẹ́tẹ̀ bá wa lídìí rálì díẹ̀ nínú Nàìjíríà. Ẹ jáde kò ń ṣe pé kẹ́ wà lábẹ́ ìyàwó yín kẹ́ wà lábroad kẹ́ máa ṣẹnu ṣùbùlù kẹ́ máa ṣẹnu ṣọ̀bọ̀lọ̀. Àmọ́ bí tó ń kó wa lọ ṣèbí iná ṣe ṣiṣẹ́ títí nísìn wọ́ọ̀ bí jìlẹ̀ da mo sọ kó kúrò níbi tó wà nínú tọ́kì yẹn kó náà ń lọ sí Yorùbá Nation country tó gbà wọ́ọ̀ bíbà bẹ́ẹ̀ da àti yẹ́ gbogbo ẹnu mo fi sọ. Tẹ́mi tí bàbá Akíntóyè bá declare Yorùbá Nation lẹ́nìí kò sí any reason tí mo gbọ́dọ̀ wà nílùú yìí mọ́, kò sí kankan tí mo ń ṣe nílùú yìí, ilẹ̀ Yorùbá yẹn ni mò ń lọ. Àjọ máa tátán sọ̀hún ni àjọ máa ṣèjọba yẹn ni tá a máa ṣe gbogbo ẹ̀ tó máa ran gbogbo wa lọ́rùn. Tinubu náà sá kúrò ní Nàìjíríà nígbà tó fi pa, nígbà tásìkò tó ó wálé, tásìkò bá tó àwa kan ń bọ̀, kò sí bá bálẹ̀ ẹni tó ní ká má délé ilé ọmọdé bàbá lẹ́rù bọ̀kẹ́ wá máa ní ẹ̀mọ́ bí tó ń kó yín lọ́wọ́ ti gbowó àti gbowó náà nìyẹn. Ẹ̀yin náà gba ti yín ẹ lọ bá Tinubu, ṣèbí Tinubu háwó, ṣèbọ́ máa lè lòun òun máa ń háwó káàkiri tiẹ̀ ni. Idiot all over the place. Ẹ wà ní abroad, ṣé abroad láti máa gba Yorùbá Nation? Mo sọ fún yín pé gbogbo ilé tá à ń kírètì yìí Ìgbòho ti ṣe 7% ní Ìgbòho ti ṣe sínú Nàìjíríà. Ẹni tó bá rò pé UK lẹ ti máa gba Yorùbá Nation ẹ ń tọ́ra yín. Tó bá rò pé Amẹ́ríkà ló ti máa gba Yorùbá Nation you are fooling yourself. Ilẹ̀ Yorùbá yẹn gangan láti máa gba Yorùbá Nation yẹn. Mo ń bọ̀ ọmọ ìtìdè. Orílẹ̀-èdè Kagbega ìgbàgbọ́ bàtí bẹ̀rù ká ṣiṣẹ́ ká jọlá ìṣẹ̀kùn àtòmìnira ìgbẹ́jẹ́ kọ́mọlé bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtọ̀wọ́ tó dára ọmọ Oòduà dìde wọ́n sì ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi tá fi ń dáná omi tá fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù Lagos State yìí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà kọ́lé ló máa tà kí ló pé ìnira pọ̀ jù nílẹ̀ Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù lọ ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ́ mọ́ ìnira ayé ti pọ̀ ju epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé bí ọ̀tà omi dààmú lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo là ń lọ báyìí níbo là ń lọ
tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo èyí máa fi solve, tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí láàfin ní jẹ mọ́, ẹ jẹ́ ká kúkú jagun, ẹ tó bá máa kú kó kú, ẹ tó bá máa yè kó yè. Ìnira àtẹ́ni wọ́n lára yóò ti pọ̀ jù, ẹ̀yin nìkan lè gbádùn. Kí ló ṣẹlẹ̀ gan? ṣé ilé gbé wáyé wọlé síbẹ̀ ni? Why we stop to be like this? Nàìjíríà sì máa dùn únjẹ Nàìjíríà ìrọ̀sùn ìtìjọ́ ló máa tó dùn. Mo máa kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ibikíbi tí gbogbo wa wà. Ẹ jẹ́ n kí àwọn àgbàlagbà tó ń bẹ lórí ètò, àwọn àgbàlagbà tó ní ọgbọ́n, kò ń ṣe àwọn àgbàlagbà tó ní làákàyè, àwọn àgbàlagbà tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation nígbà tá a ti sọ pé kò ní dìjà, tó bá tẹ̀ máa dìjà kò tí ì dé stage yẹn, torí pé gbogbo nǹkan ló ní timing, gbogbo nǹkan dẹ̀ ló ní àsìkò. Bẹ́ẹ̀ bá máa jà náà ẹ nídìí nǹkan tẹ́ máa fi prepare kẹ́ tó sọ pé ẹ fẹ́ lọ jà. Bọ̀ láti pé àìtẹ́ ẹ̀jà wọ́n ní ká máa ṣe ní ìta máa tò díẹ̀díẹ̀. Òmùgọ̀ ló máa ní pé kẹ́ má negotiate pẹ̀lú Tinubu. So gbogbo ẹni tó bá ní wọ́n ti gbowó, pé a ti gbowó, wọ́n ti gbowó, àwọn ibi tó ń kó wa lọ, òmùgọ̀ nìyẹn, ẹ̀ ní làákàyè. Boko wa ń dàbí àwọn àgbàlagbà tó ń fà wá lọ lórí ètò tó ń mọ bí nǹkan ṣe láti rí, because nígbà tí actor bá ti kúrò nínú movie, kí ló tún kù nínú movie? Ṣé kó bá pa Ìgbòho lẹ́ ń wá ni? Ṣé tó bá ti wá pa Ìgbòho inú gbogbo yín máa dùn? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé tó bá ti pa bàbá Akíntóyè inú yín máa dùn? Tó bá ti pa Ọ̀túnba Démọ́lá inú yín á dùn? Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó ní à ń bá ìrìn àjò yìí lọ ní ọ̀nà eléyìí tó fún wa pé kọ́níkà lọ máa fi sọ̀rọ̀ tí bàbá Akíntóyè gbélé wa lọ́wọ́ láìpẹ́ yìí, àwọn òmùgọ̀ ibo ló gbé wa lọ, eléyìí wọ́n fi sọ̀rọ̀ rí. Eléyìí tí wọ́n ní ká lọ máa fi bára wa sọ̀rọ̀, ká lọ máa sọ fún ọmọ Yorùbá. UK nísìn election bọ̀ nísìn, gbogbo wọn ló ń sọ manifesto wọn níta máa ṣe, bọ́tẹ̀ máa parọ́, bó tẹ̀ jẹ́ pé irọ́ náà ló wà nínú eléyìí. Ẹ ṣẹ̀ṣì lọ sá fáwọn èèyàn pé irọ́ ló wà níbẹ̀ ọ̀bọ̀, ẹ jẹ́ ká kà sí yín létí. Àwọn òmùgọ̀ wọ́n wá ń bèrè pé bó ni bàbá yìí àti àwọn bàbá méjèèjì ń gbé wa lọ. Can you imagine that? Ní 21st century ẹ̀dẹ̀ lẹ́pọ̀n nídìí, ṣèbẹ́yìn náà lẹ́pọ̀n nídìí, ṣèbí wóró méjì ní gbogbo wa níta jọ́kùnrin. Ẹgbẹ́ ẹ̀pọ̀n yín yẹn ẹ gbé lọ sí Nàìjíríà náà, kẹ lọ máa púṣẹ̀ pẹ̀lú àwọn Fúlàní níbẹ̀. Bí Ìgbòho ṣe púṣẹ̀ títí tó débi tó dé yìí, àdúpẹ́ fọlọ́run. Ẹ̀yin òmùgọ̀, tá bá dákẹ́ nígbà yẹn ni Ifá sọ pé kí n dákẹ́ o, Ifá ò ní kí n dákẹ́ nísìn. Ẹ gbọ́ mi yé ọmọ Yorùbá, gbogbo time tí mo dákẹ́ ní 2 years ago yẹn, àwọn wòlíì ń pè mí pé má sọ̀rọ̀, ìwọ ṣáà dákẹ́. Àwọn àfáà ń pè mí ni o, wọ́n ń dífá tó ń sọ fún mi pé má sọ̀rọ̀, dákẹ́. Ẹ wà careful. Ẹni tó bá sọ pé Yorùbá nation ti sóhun, ó ní right láti má ṣe mọ̀nà kábẹ́ ni. Àwọn kan ṣáà ń ṣe APC nísìn. Mo ṣáà rí Jàmí Sanwó-Olú, àjọ wà ní UK ní, tajọ́ ń ya picture káàkiri, tajọ́ ń ṣe photographer. Ẹ lọ Google ẹ̀, Jàmí Sanwó-Olú, ó wà ní Los Angeles nísìn, ó náà lọ represent Lagos State nípa ọ̀rọ̀ bó ṣe máa bá àwọn physician, mo mọ physician tó máa fa Amẹ́ríkà sílẹ̀ tó fẹ́ wá ṣiṣẹ́ ní Lagos òfò, Lagos tó ṣiṣẹ́ fún ọmọ Yorùbá, tó ṣiṣẹ́ fún ọmọ Yíbò gan. So ìyẹn á kúrò l'Amẹ́ríkà, wá ṣe physician, wọ́n ń jayé àríyé wọn lọ. Kò ṣe Yorùbá nation nísìn, ọmọ Yorùbá ní náà, ó wà pẹ̀lú àwọn àjọ wà ní UK ní. Ẹ lọ Google orúkọ ẹ̀, Jàmí Sanwó-Olú ló ń jẹ́. Ó wà lórí ilé onírọ́ ló máa sọ pé kìíní kan ẹ jẹ́ public figure ni, èèyàn mi ni, tí bá pẹ́ á dá mi lóhùn. A sì jọ pàdé ní Lagos State event tó wá ṣe ní London, òun ló wá represent Sanwó-Olú. Ìyẹn mi pé torí pé ó wà pẹ̀lú APC, tí bá wá rí màá sá fún. Ìyẹn ní pé kóun náà sá fún mi, pẹ̀lú pé bí ṣe ń bí Sanwó-Olú wọ́n bí da kó sọ pé kí n shut up, pé kí n má bú Sanwó-Olú. But ẹ̀yin tẹ́ bá ń sọ pé mọbi tó ń gbé yín lọ, ibi tó bá ń wà la lè gbé yín lọ. Tó ò bá tẹ́ ẹ lọ́rùn, ẹ lọ dá tí ń sílẹ̀, kẹ́kọ́ àwọn ọ̀dọ́ kẹjọ máa lọ ṣe Yorùbá nation. Tó bá ní ha gbogbo yín mọ́nu prison, ẹ fẹ́ farawé Ìgbòho, ẹ fẹ́ farawé ẹni tí àwọn wòlíì sọ pé ẹni táwọn rí tó bá bí àṣà ṣóyẹ kórí bẹ́ẹ̀ lánàá, ó ní gbogbo tí Ìgbòho bá ti ṣe tẹ́lẹ̀ Ọlọ́run ti yáfí ẹ̀.
bẹ́ẹ̀ ni gbogbo ohun tó bá ti ṣe tẹ́lẹ̀ rí àṣìṣe tó bá tẹ̀ ti ṣe tẹ́lẹ̀ rí Ọlọ́run yáfi ẹ̀ fún nǹkan tó gbé sára tó gbé dání sórí. Bàbá yín ò lè ṣe, ìyá yín ò lè ṣe tí Ìgbòho ti ṣe. Ẹ̀yin ẹlẹ́pọ̀n blue, ẹ̀yin ẹlẹ́pọ̀n blue, ẹ lọ sí Nàìjíríà kẹ́ lọ dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹni tó bá náwó ẹ dánwò kẹ́ lọ sí Nàìjíríà kẹ́ lọ dán tí Ìgbòho dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Wọ́n bí bàbá yín dání mo sọ bẹ́ẹ̀ kẹ́ dánwò. Ìtí Ìgbòho ti ṣe nílẹ̀ Yorùbá lẹ́nìí wọ́n bí bàbá yín dá kẹ́ lọ dánwò. Ká bá dákẹ́ ní 2 years ago lọ́ní dákẹ́. Ọlọ́gbọ́n la máa béèrè pé ta là ń bá sọ̀rọ̀ orí ọ̀ pé òmùgọ̀ ní kó máa bi mí pé ta ni mò ń bá sọ̀rọ̀. Gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀ ẹ̀yin ọmọ àlè. Ọmọ àlè ni yín torí pé ẹ̀ bá ń ṣọ́ ọmọ àlè ni ṣé kọ́ lè pa Ìgbòho lẹ́sẹ̀ fẹ́ ní ká pùṣẹ̀ ju bó ṣe yẹ lọ. Ìgbòho máa sọ àsìkò tó yẹ nígbà tó bá yá. But for now à ń negotiate pẹ̀lú Tinubu. Ẹni tó bá ní àti gbowó lọ́wọ́ Tinubu àti ìgbà náà nìyẹn tẹ̀ báwọn kan tí ń gbà ti pẹ́. Ẹ̀yin born bastard ẹ̀ ní sóríire gbogbo yín pátápátá. Ẹ wojú tèmi dáadáa. Èmi lágbẹ́nusọ Ìgbòho for now. Òun kọ́ ló rán mi iṣẹ́ tèmi ni mò ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìn. Wọ́n bí bàbá yín dá kẹ́dánwò. Ìtí Ìgbòho àti bàbá Akíntóyè ṣe wọ́n bí bàbá yín dá. Èmi lọ́lé ní 2021 ẹ̀yin náà ṣe ra tíkẹ̀tì kẹ́ lọ sílé kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn pé ìrìn àjò tá gbé dání ọ̀nà wo la fẹ́ gbà. Ẹ jókòó sí abroad ẹ̀yin náà ń sọ Yorùbá nation ẹ fẹ́ dárìn àjò rú ẹ lọ bẹ̀rẹ̀ ti yín. Gbogbo ọmọ tó bá fẹ́ tẹ̀lé yín kẹ́kọ́ lọ. Bí a orí TikTok láti máa gba Yorùbá nation, sórí YouTube láti máa gba Yorùbá nation, sórí Facebook láti máa gba Yorùbá nation. Ìrọ̀lẹ́ ń pa ilẹ̀ Yorùbá yẹn gangan ní Yorùbá nation máa ti jáde. Àsìkò tí tó ni inú ilẹ̀ Yorùbá gangan ní Yorùbá nation máa ti pull out láṣẹ Èdùmàrè lágbára Jésù Kristi. Ní gbogbo bí tó ti ké útúbà lẹ́nìí kò ní dá fún yẹn ní soríire. Ní gbogbo bí tó ti ké útúbà lẹ́nìí ẹ̀ tó bẹ́ẹ̀ láti ṣe tí Ìgbòho ti ṣe. Gbogbo ẹni wọn fi sọ. Ó fìyàwó sílẹ̀, ó fọmọ sílẹ̀, ó ń sáré gbogbo ohun tí wọ́n ń pè ní ọmọ Yorùbá. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀mọ́ bí tó ń kó yín lọ, ó ti gbowó. Ẹ̀ ní soríire gbogbo yín mo sọ. Born bastard. A sì rọra ń wojú ara wa ni mo sọ fún yín. Ẹni tó bá tó bẹ́ẹ̀ ẹ ra tíkẹ̀tì kẹ́nìṣó Nàìjíríà kẹ́ lọ ṣe tí Ìgbòho ṣe. Ẹ̀ tó bẹ́ẹ̀. Eléyìí ló wà l'Amẹ́ríkà nísìn tó ń jayé orí ẹ̀ lọ. Wọ́n pè ní Jamiu Sanwó-Olú. Ayé orí ẹ̀ ló ń jẹ lọ báyìí nísìn. Táwa máa ṣe fídíò. Àwọn wo ló ń fúlù? Àwọn wo ló fẹ́ máa fúlù? Àwọn tó wà Nàìjíríà lè máa fúlù. Irú òun ò lè fúlù èmi. Ó mọ̀ bẹ́ẹ̀ pàdí mi gidi ni. Jamiu Sanwó-Olú. Kò jẹ́ pé mò ń bring it down. Jamiu Sanwó-Olú. Mo ń bọ̀. Ẹ jẹ́ n lọ mú jáde. Ó náà wà Los Angeles nísìn. Wọ́n wá àwọn physician. Ta ló mọ bí tó ti ń fi kinní kan sẹ́nu tó máa há síbẹ̀. Ẹ jẹ́ kó máa fúlù yín. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa fúlù yín pé Nàìjíríà sì máa da níbo ló lè da sí. Nàìjíríà ò lè da láyé. Gbogbo ẹni mo fi sọ òun lélẹ̀ public figure ni. Òun lélẹ̀ Jamiu Cherry òun wà l'Amẹ́ríkà. Ẹ gbọ́. Hi guys, how you all doing? I'm right here. Bó ṣe òyìnbó ẹ̀dá báyìí Cherry. In a beautiful Los Angeles, California. I'm here for the AMPA Conference 2024, and I'm just walking down to the JW Marriott where the conference is being taking place. AMPA stands for Association of Nigerian Physicians in America. This is a proud body of the best of our best, you know. Best of our dísùrù síbẹ̀. Best of our best kí ló ń ṣe l'Amẹ́ríkà tó ìtì padà wá sílé. Only the best of Nigerians. Kí ni wọ́n ń ṣe l'Amẹ́ríkà tí wọ́n padà wá sílé? Kí ló fẹ́ wá ṣe nílé? Ìlú òfò, ìlú àdánù, ìlú tó ti bayé jẹ́, ìlú tó lé àwọn yẹn kúrò nínú Nàìjíríà tó fi lọ ṣe tó ń pè ní physician. Ẹlòmíì ṣe padà lọ kàwé ni. Ẹ wá ní kó wá padà wá sínú system tó ní ṣiṣẹ́. Tó bá tẹ̀ fẹ́ ṣe máa fún láyè. Yes, àwọn kan wà níbẹ̀. St. Nicholas wà níbẹ̀. Oríṣiríṣi hospital wà níbẹ̀. Bó kò lè dàbí pé ká gba system tiwa, ká gba government tiwa, ká ní constitution tó máa protect àti doctor àti patient. Amẹ́ríkà ló wà nísìn. Cherry. Àjọ wà ní UK, tájọ́ ń hustle ni. Hustler ni bó ṣe wà yẹn. Tó bá tẹ̀lé tó sọ pé Nàìjíríà máa da ọmọ forget it. Wo bó ṣe wà yẹn British passport ló wà lọ́wọ́ ẹ̀. British passport ló wà lọ́wọ́ ẹ̀. Máa farawé. Máa lọ fọ́lẹ̀ àwọn eléyìí kó máa fara wọ́n pọ̀ bẹ́ẹ̀ o máa farawé ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù. Sórí Délé Mọ̀mọ́dù máa farawé wọn ẹ̀gbọ́n mi dáadáa. Tí bá pè wọ́n nísìn àfi tó bá bí sí wọ́n gbọ́dọ̀ gbé kọ́ mi. Ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n mo nífẹ̀ẹ́ wọn.
àwọn náà ti jìyà. Délé Momodu náà wọ́n sá kúrò Benin Republic lọ́gbà sá kúrò ní Nàìjíríà kọ́ má bàa pa àwọn olórí burúkú Abacha tó fẹ́ pa gbogbo àwọn ọmọ Yorùbá. He ran away. So tẹ́ bá rí wọn lẹ́ni tí tó ń fly tó ń travel káàkiri, leave him alone. Tó bá dá sọ̀rọ̀ Yorùbá nation ó lọ kí olóyè Ìgbòho ní Benin Republic. At least àdẹ̀ ní láti go into any more details more than that. Ìbáwọn kan wà kí ló dé tí ọ̀rọ̀ Ọ̀tẹ́dọ́lá náà dìde lọ kí olóyè kó lọ kí bàbá Akíntóyè. Wọ́n ṣe bí ìpá àwọn ọmọ tó ń lọ àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà. So at least òun dìde ó lọ support pé olóyè ibi tó wà yìí àwa náà ti experience rí má wọ́rì ó tẹ̀ jẹ́ pé yẹn lásán ló bá sọ is more than enough. Èmi ti bá wọn cover ovation rí ẹ̀gbọ́n mi dáadáa ni Bob D. Tí bá pè wọ́n mo ní direct number wọn tí bá pè wọ́n wá gbé call mi. But tó bá rò pé àwọn máa sọ fún ẹ pé Nàìjíríà máa da tí Bob D bá sọ pé Nàìjíríà máa da ọmọ tuntun ẹ̀dànù àwọn ọmọ wọn ń gbádùn báyìí nísìn mo rọ́mọ wọn kan láìpẹ́ èyí tó ń ná mi lára yẹn wọ́n ń gbádùn ayé wọn lọ. ṣoré mà tiẹ̀ àjọ wà nínú sàwáwù kan náà ni èmi àti ẹ lájọ wà nínú sàwáwù kan náà ká support ká dúró ní àsìkò ní gbogbo ìgbà tó bá ní ó ti yá wọ́n ní ká ṣe máa lọ create awareness ìyẹn ni bàbá Akíntóyè gbélé wa lọ́wọ́ wọn ò rí sọ́sí yẹn. Gbogbo ilé tí bàbá Akíntóyè gbé jáde bàbá 89 years old ẹ̀yin ẹlẹ́pọ̀n blue lè kọ̀wé kan bàbá yìí ló ó máa jókòó á draft ẹ̀ á wá gbé fáwọn tó máa lọ type ẹ̀ tó bá tẹ̀ mọ́ kọ̀ǹpútà fi type at least ó máa draft ẹ̀ bomb bastard níyẹn ní soríire ẹ lọ sílé kẹ lọ ṣe tí bàbá Akíntóyè ń ṣe idiot all over the place ẹnu lẹ níbi àjàkàrà kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ lórí social media kò lè gba Yorùbá nation fún wa ó kàn create awareness ni in tó máa gba Yorùbá nation ó wà lọ́wọ́ Ìgbòho ó wà lọ́wọ́ Ọlọ́run ó wà lọ́wọ́ bàbá Akíntóyè ó dẹ̀ wà lọ́wọ́ YSDF anybody any organization ni mo sọ gbogbo ẹni mo fi sọ wọ́n díbọ́n ni mo sọ wọ́n díbọ́n Koiki lèmi jẹ́ mo ní sẹ́ tó bẹ́ẹ̀ èmi ni last man standing lórí mídíà yìí lórí ọ̀rọ̀ Yorùbá nation màá bá yín fa wàhálà tó bẹ́ẹ̀ ni mo sọ a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni ẹ̀ ń béèrè pé ṣé funfun àbí dúdú ẹ fọkàn balẹ̀ a bá ti gbowó náà nìyẹn kí ló wá ń dùn yín pé a bá gbowó ẹ̀yin náà lọ gba ti yín náà idiot all over the place mọ ibi tó ń kó yín lọ ọ̀rọ̀ rúnrún ọ̀rọ̀ ọ̀dẹ̀ ọ̀rọ̀ tó ní làákàyè ọ̀rọ̀ tó lọ́gbọ́n lórí a send letter sí Tinubu ṣé a send sí Buhari ṣé nígbà tá a send sí Buhari kò ń ṣe oṣù kan la fún ṣèbóṣù kan náà la fún Buhari tó fi dá wa lóhùn ṣé Buhari máa dá wa lóhùn olórí burúkú ni ṣèbí Fúlàní ni is a bomb bastard olórí burúkú ni Buhari dead or alive Nnamdi Kanu ló ti kú almost 1 year now kò wá sí UK wá gba treatment 1 year now ààrí Buhari has not returned back to UK gbogbo tí ojú Ọlọ́run tójú èèyàn rí ojú Ọlọ́run rí ẹ jẹ́ kó parọ́ yẹn lọ títí but one thing is the Yoruba people will be free Biafra máa lọ Arewa máa dá dúró gbogbo ẹni tó bá wá fẹ́ lọ kó lọ kò sí bá bálẹ̀ ẹni tó lè dá dúró ìrìn àjò tá gbé dání tó bẹ́ẹ̀ láti dá dúró ẹ lè dìlé ẹni ẹ lè dá dúró what God cannot do does not exist what God cannot do does not exist. It's a matter of time. Ẹ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ni, hypocrite people all over the place. Àwọn wèrè. Ṣèbí yẹn ni bàbá yẹn ṣe sọ pé wèrè ní gbogbo yín. Wèrè. Prophet Tibetan ti sọ ní wèrè ní yín. Wèrè aláṣọ ní yín. Iṣẹ́ ò lẹ ṣe. Ṣé gbogbo rally ta ṣe ní UK, ta ṣe l'Amẹ́ríkà, and then so what? And then so bloody what? Kí ló mú jáde? Ó kàn create awareness ni the real deal gangan àwọn tó ṣe rally ní Nàìjíríà ni gbogbo ẹni tẹ́ ṣe rally ní Nàìjíríà rally yín ní more weight ju gbogbo ta ṣe ní UK lọ gbogbo ẹni mo fi sọ gbogbo ẹnu ni mo fi sọ ẹni kọ́ wá challenge mi I am the forefront burner nínú pa à ń ṣe rally ní UK gbogbo ìta ṣe ní Nàìjíríà ó ní more weight ju ìta ṣe ní UK lọ fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn gbogbo rally ta ṣe nínú Nàìjíríà ó ní more weight ju ìta ṣe nínú UK àti America lọ àti anywhere tó bá ti ṣe rally ní gbogbo àgbáyé but at least those two countries need a big point of contact need abroad
tá bá mú Amẹ́ríkà a máa mú UK but èyí tẹ́ ṣe ní Nàìjíríà gbọ́n tó lóye sọ ni ìwọ ẹ̀yin náà rí fídíò yẹn ni wọ́n rí tó fẹ́ lọ pọ̀ lóye sínú ilé bí a kì í tún gbé jáde kẹ́ tó rántí torí a máa ń gbàgbé nǹkan onígbàgbé ni wá onígbàgbé èèyàn ni wá tá bá ti jẹ̀bà nísìn tá ti kúrò lórí program ẹlòmíì ọmọ tó tún sọ ẹlòmíì ò tẹ̀ mọ́ ta sọ wọ́n ó tún di àlọ́ tó fẹ́ Koiki bá tún jáde àbí tí yèyé bá dára bá jáde nírọ̀lẹ́ àbí tí àròlé bá jáde àbí tọmọlúkà bá jáde àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. mo kíyà mi Felicia Àjàgbé mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń bẹ lórí ètò ẹ̀yin abíamọ tí ẹ̀ ànáwọn ìyá méjì kan ṣé kí n sọ fún mọ́mísì mi wà ní bẹ́ẹ̀ nísìn kò ní da ẹ̀ ní ṣoríire mọ́mísì tèmi wà ní bẹ́ẹ̀ nísìn láti lọ yọjú sí wọn láti mọ̀ pé iṣẹ́ ń lọ síwájú ìyàn kan wá jókòó sí London á jókòó sí Amẹ́ríkà máa béèrè pé àmọ́ tó ń lọ ẹ̀ ní ṣoríire born bastard. My own mom ó wà ní bẹ́ẹ̀ báyìí àwọn bíi mẹ́ta tẹ̀lé wọn lọ ẹ̀yin lẹ fún ọ lówó tíkẹ́ẹ̀tì ni ẹ lọ sí bẹ́ẹ̀ kẹ́ lọ béèrè tó ń lọ kò ń ṣe lórí social media lórí TikTok náà lẹ ti máa gba Yorùbá Nation mọ́mísì tèmi wà ní bẹ́ẹ̀ bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí nísìn ní ṣoríire ẹrù pa à ń ṣeré ni ìyá tó tẹ̀jẹ̀ sẹ́mi lára ó wà ní Benin báyìí nísìn mọ́sí mi wà ní Benin Republic bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí àwọn mẹ́ta lọ́gbẹ̀rẹ̀ láti UK tó lọ sí Benin Republic ìyàn kan wájú ọkọ̀ máa béèrè pé àmọ́ tó ń lọ ẹ máa mọ mi tó ń lọ ẹ máa mọ tó ń lọ lóòótọ́ à ń bọ̀ a máa sọ tó ń lọ fún yín nínú London nínú Amẹ́ríkà ní Canada a máa sọ tó ń lọ fún yín ẹ má ra tíkẹ̀kẹ́ nìṣó ní Benin kẹ́ lọ bèèrè tó ń lọ lọ́wọ́ wọn ẹ̀yin born bastard ẹ̀ ní ṣoríire. Mo ń bọ̀. Thank you. Òní lẹ́tà lọ fún wa nísìn. Àṣẹ ìgbà nínú ilé nìyẹn. Ìlú òfò. Lẹ́tà lọ gbé dé nísìn. Káṣù ti dé báyìí nísìn. Nàìjíríà kò sí kankan tó ń ṣiṣẹ́. Òun ní sórí. Òde sí òníra address. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ. À ń sọ fún yín pé Nàìjíríà ń ṣe country. Logistics is one of the most òun ló lọ́wọ́ jù ní gbogbo àgbáyé logistics owó tó ń bẹ níbẹ̀ kò ń ṣe kékeré tẹ́lẹ̀ tó bá deliver letter àbí parcel bẹ́ẹ̀ yẹn àwọn kan máa náwọn rí àwọn boys kan wà iṣẹ́ tó fi ń ṣe nìyẹn olè ni wọ́n àbí wọ́n máa order nǹkan sílé onílé ẹ má bínú pé mo kọ̀ yàbàrà díẹ̀ mo kàn fẹ́ sọ nǹkan kan bí technology ṣe ń work ẹ̀yin jókòó sínú analog country òfò à ń sọ fún yín pé ká upgrade ká get the hell out of this shit country. Níjọ́ náà lọ́hùn tó bá ọ́dà mò ń bọ̀ ìtẹ́mi ọ́dà mo ọ́dà kìíní iléeṣẹ́ dé ni òun ni ẹ̀nìrà address òun ni ó ṣẹ̀ dé ni mo dé bá nílé ni now literally some 10 years ago tí bá ọ́dà nǹkan yìí àwọn kan máa ọ́dà sílé onílé wá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ yẹn àwọn tó máa ń nọ́ke gbogbo àwọn tó ẹ̀yìn rò pé wọ́n lówó ní London àwọn olùṣọ́ lórí burúkú àwọn ẹ̀gbọ́n olè àwọn 419 àwọn fraudsters àwọn olè púpọ̀ nínú wọ́n ti ní baggage lẹ́sẹ̀ wọ́n ní integrity kankan lọ títí mọ́ ó láwọn iṣẹ́ tó lè ṣe ní UK ó lè ṣe tó lè ṣe l'Amẹ́ríkà but UK ni mo sọ̀rọ̀ tó yẹ mi gbé l'Amẹ́ríkà rẹ̀ àwọn tó máa ń nọ́ke níjọ́ náà lọ́hùn wá ọ̀dẹ̀ ẹrù sílé onílé so tí postman bá ti ń bọ̀ báyìí wá kọ̀ súnmọ́ postman ni we own it ìyẹn òmùgọ̀dẹ̀ nìyẹn náà wákọ̀ sign bọ́ ṣe máa gbé ẹrù lọ nìyẹn TV oríṣiríṣi nǹkan nísìn wọ̀ bí ẹ dá bí bọ̀bọ̀ ìṣe wá deliver nísìn ó ya picture mi pẹ̀lú ẹ̀ kí wọ́n sọ pé mi kọ́ ni mo gbà nǹkan ń pè ní technology nìyẹn jókòó sí di rakatia tí Jamin sọ pé òun lọ I'm in Los Angeles we come to meet the Nigerians association pọ̀ káàkiri Nigeria is still a country ẹ jẹ́ kí Yorùbá jáde nísìn ẹ rí pé Yorùbá Association of Physicians Yorùbá o lè sọ pé ní tí ṣe àti gba country náà àti gba country náà ìjọ tá a bá ti gba country ẹ rí i pé gbogbo àwọn establishment gbogbo àwọn professionals wọ́n máa lọ máa register lábẹ́ ìlú tó wà tó máa pera wọn ní Yorùbá carpenter Yorùbá plumber Yorùbá kìnìkan nísìnyí tó bá deliver parcel wọ́n máa ya picture torí pé tẹ́lẹ̀ wọ́n ti fi jalè insurance ló máa wá sanwó padà nísìnyí wọ́n ti upgrade ìtàn pè ní bí POS tẹ́yìn gbé dání yẹn so bọ̀bá yẹn bó ṣe dé nísìn ìdí tó ṣe kanlẹ̀kùn nìyẹn pásù tó bá ti lè wọnú ilé á ya picture pẹ̀lú ẹ̀ bọ̀ nítorí pé èyí tó gbé wá tóbi ó wá expect pé kí n wọlé kí n jáde ìyàwó mi dẹ̀ sọ fún mi pé nǹkan kan ń bọ̀ nílé
ó máa pè mí nísìn láìpẹ́ pé because bó ṣe wá ń deliver fún ìyàwó bó ṣe ń deliver sínú ilé wọ́n ti send email sí ìyàwó mi pé password á ti deliver o má sọ pé ò rí gbà o ẹ jókòó sí di rakatia ẹ jókòó sí di nonsense and takasia ẹ jókòó sí bá ń sọ fún yín pé kinní kan ìyàn kan máa ń sọ pé àmọ́bí tá ń kó wa lọ ibo ló ń kó yín lọ ibo ló ń kó yín lọ mo ń bèrè ni we are on a journey mo sọ pé easy brother mi I can play audio yẹn ó send audio sí mi train ni journey yìí tó bá dúró síwájú á gba ẹ àrùn ẹ jẹgẹjẹgẹ tó bá bí ẹ̀dá ìwọ dúró síwájú train kò má tètè sá kúrò kò má tètè ó máa rún ẹ jẹgẹjẹgẹ ọlọ́njà àrí orí ẹ is a moving train is called a moving train ẹ jẹ́ ká wo fídíò yìí àwọn tó ń wò bá lórí software ọ̀nà méjì ni mo ti ń stream ìtò bá convenient ní kẹjọ́ kò sí kẹtì wò now ẹ jẹ́ ká gbọ́ jẹ́ kọ́ mọ̀ bó ṣe jáde nílùú Èkìtì in tó jẹ́ káwọn olóṣèlú yẹn sọ pé bẹ́ẹ̀ bá lọ pa Ìgbòho sílé pọ̀ lọ́rọ̀ Yorùbá nation yìí ó máa affect gbogbo tẹ́ bá fẹ́ ṣe ẹ̀yin olóṣèlú bó ṣe di pé olóyè tó fẹ́ lọ pa sílé nìyẹn in tó fẹ́ lọ pa sílé ìdí ẹ̀ lélẹ̀. jẹ́ kọ́ mọ̀ you don see Ìgbòho tó ń gbọ́. ẹ̀yin náà lọ dán wò ẹ̀yin náà lọ bá wa ṣe jẹ́ kọ́mọ̀ kọ́ fídíò yín ká lè máa porúkọ yín. No, they are not jealous people. They are just very stupid people. They are not jealous. Ilé ìṣòro jealous. Wọ́n ò lè ṣe ìkànnà tí Ìgbòho ti ṣe. Owó ẹ̀ ní tó náà. Connection ẹ̀ ní tó Ìgbòho. Ìbòlẹ̀ ti fẹ́ rí. Kílẹ̀ ń tà, kílẹ̀ ń rà. Kílẹ̀ ń rà. Tẹ́ máa fi ní connection Ìgbòho. Bàbá yín ò tó bẹ́ẹ̀. Bàbá yín gan ní connection tí Ìgbòho ní lọ́wọ́. Kílẹ̀ ń rà Ìgbòho là ń sọ̀rọ̀ ẹ̀ àdúpẹ́ fún bàbá Akíntóyè bàbá dáadáa at 89 bàbá yẹn tún ṣe kọ́ ilé gbogbo tó ṣe kọ́ within months ó wá ní ká lọ máa fi educate ara wa wá rí yẹn gbé jáde ṣebí ọ̀nà àbáyọ náà lélẹ́yìn gbogbo ala máa vote ní July 4 nísìn lágbára Ọlọ́run kíní mi bíi PVC tèmi wọ́n ti sẹ́ndẹ̀ wá mo fẹ́ máa fi wọ̀nyí ni ó ti wà lọ́wọ́ mi inú lé ń bíbà òun lélẹ̀ ìbíbà ojú window mo fi sígbà tí mo fẹ́ make sure pé kó má di pé ẹlòmíì nísìn gbogbo ní tó kàn ló fi máa wò ló máa rán ojú akọ̀ fọ́ dànù èmi ló ní kó máa wò lórí screen máa wo nǹkan míì ṣe nǹkan míì wà lẹ́gbẹ̀ẹ́ yín lé kí ló wà nílẹ̀ ẹ̀yin olóṣì èmi ni kó máa wò kó máa gbọ́n tí mò ń sọ fi background mi sílẹ̀ so what is send wa òun your polling card you must bring photographic identification to vote kò ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ torí pé àwọn kan náà ti ń dọ́gbọ́n sí nílùú yìí ìyàwó mi tẹ́ ń béèrè pé kí ni reason tó ṣe ní ká mú ID wa mo ní àwọn kan náà máa lọ rẹ́gísítà lé káàkiri tó máa kọ̀ send káàdì sí wọn so tó bá ti dìbò ládùúgbò kan wàá tún sáré lọ sádùúgbò bòmíì but nísìn kò likely kò ní 2 ID nílùú yìí tó bá ti ní 2 identification ìyẹn la ṣe ń sọ fún yín ẹ̀yin tẹ́ ẹ̀dá kankan mọ̀ 2 ID là ń lò we are Nigerians we are Yorùbá so wàá gbé Nàìjíríà dání Yorùbá yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ kan so wàá wá ní which side of Nigeria Igbo drug dealer Yorùbá ritualist Hausa àwọn 419 làwọn yẹn ẹ wo bó ṣe pín gbogbo wa òun lélẹ́yìn nísìn wọ́n ti sẹ́ndẹ̀ wa you must bring photographic identification to vote. You will not be able to vote unless you show photograph. Tó o bá ti mú ID wá, o ò ní dìbò. Kò dẹ̀ ń ṣe ìbò tẹ́ ń dì ní Nàìjíríà òfò, tẹ́ ń para yín, tẹ́ ń gúnra yín lọ́bẹ. Kò sẹ́ni tó ń para wọn níbí báyìí. Wàá lọ san tó máa ṣe ni. Election of member of parliament for kì í máa sọ constituency yẹn jẹ́ ń fi yẹn sílẹ̀. Date of election Thursday 4th of July 2024. Voting information títí débi tí máa ti vote wọ́n ti fà àdírẹ́sì síbẹ̀ kódà wọ́n tún sọ máàpẹ̀ síbẹ̀
If there's any problem, ring this number. And all the information, accept type of identification, your passport, your driver license, your biometric immigration document. Ẹ̀yin tẹ́ bá ti ní ìwé lọ dìbò. Ẹ̀yin tẹ́ wá jẹ́ student, mo wá mọ̀ bí student ní right láti vote, I don't know. But ẹ bèrè lọ́wọ́ àwọn student kìíní yín. Your Oyster card, ẹni tó bá pé 60, ẹ rántí Oyster card. Àwọn pé tèmi wà nínú jacket mi. Oyster card, àwọn tó bá ti pé 60 ló máa ń fún lọ́fẹ̀ẹ́. A máa fi travel káàkiri, a máa fi lọ sí South East, wà lọ kí àwọn ìyá tó kù náà, àwọn ìyá dáadáa, gbogbo wọn wà mọ́ṣáláṣí níṣẹ́ tó ń ṣàdúrà. Èèyàn kan pè mí láti Mẹ́kà. Mo miss fídíò kan yẹn lára àwọn followers wa ní UK bíbá. Wọ́n níwájú Kaaba làwọn wà táwọn ń ṣàdúrà fún wa lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní student náà lè vote, just take your BRP. Ẹ ṣé gan ni brother mi Olúwafọlábí, ẹ lọ vote o. Ẹ̀yin tẹ́ ń gbé ní UK, go and vote. Oh, and very, very important. The polling starts from 7 till 10 p.m. Ká tó kúrò lórí torí mo ti ṣe 1 hour, almost 51 minutes. Once again, kí n farabalẹ̀, kí n pass message. If you don't know what Igboho and Baba Akintoye, these two, o lè má mọ̀ wọ́n. Maybe you don't know them. Maybe you are one of those that is doing videos, doing write-ups, doing TikTok, Facebook, YouTube, voice note. Even you have set up your own WhatsApp group. If you don't know what they are doing on Yoruba Nation, you don't have to follow them. You can literally just set up your own and do your own thing and see if we follow you or not. Okay? But don't start being stupid because some of you are becoming irritating. And you know what that means? It looks like somebody that needs mental problem. You have got mental problem. You got mental problem? Are you all right? Are you all right? You all right? You're all right. Oh, all right. Now, I'm not all right. I'm feeling some pain here. Should I call the ambulance? Maybe. Okay. Pam, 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 pam. Mo bodo dial abuse me. 999, police, fire, ambulance. What happened? There's a young man here. He doesn't feel all right. Okay. Can he still talk? Yes. What is his name? How old is he? What better simple question? Ẹ jẹ́ ká mú lọ sí ti Nàìjíríà. Ó ti ṣubú o. Wèrè pọ̀ ní country yẹn. No system that is working. So púpọ̀ nú ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀mọ́ tí Igboho ń ṣe wèrè ń ṣe yín lórí. Ẹ̀yin náà lọ ṣe tí Igboho ṣe. Àtiwọ́ tó ń wò mí. Ìwọ náà ni. Àtiwọ́ tó ń wò mí. Ẹ pọ̀ káàkiri gbogbo àgbáyé. Kò kàwé. Ọ̀rẹ́ tó kàwé. Òròmùgọ̀. Orí bàbá tó kàwé. At 60. Ọ̀rẹ́ tó kàwé. Kò ní bàjẹ́ fún bàbá lẹ́kìtì. Mo ní wèrè ń bẹ lórí wọn àwọn tó náà wọn mọ tí àwọn bàbá dáadáa. Bàbá Èkìtì á travel láti Èkìtì. Ní sóríire ni gbogbo yín mo sọ fún mi. Á lọ láti Èkìtì. Á wá gbéra lọ sí Bẹ̀nẹ̀. Ẹ mọ distance yẹn. Ṣé mo tó lè ṣẹlẹ̀ láàrin Èkìtì sí Bẹ̀nẹ̀? Ní títì tó da, ẹ̀yin jókòó sí abroad pẹ̀lẹ́pọ̀n blue. Ẹ sọ pé ẹ̀mọ́ tó ń ṣe. Ní sóríire ni mo sọ fún yín. Wọ́n ti ní kí ẹ máa ṣe pé but eléyìí special ni. Special ni. Kí n máa dárúkọ orí òpè a ní láti dárúkọ ẹni tó bá báwí náà ló báwí idiot all over the place. Ọmọlúkà ló ń lọ níjọ́ òní tó l'accident láàrin ìlú tó yẹ kí títí máa smooth dé Benin Republic. Ó yẹ kí bàbá Èkìtì wọ train ni. Olóyè jẹ́ sáré wá lọ kí olóyè kó dẹ̀ wọ train láti Èkìtì. A kò lè connect ni. Ó lè jẹ́ tó máa wọ̀ débì kan a wá gbé wọnú Benin. A wá drive nínú galloping nínú this nínú owó epo tó wọ́n ẹ lọ máa support wọn ẹ fún wọn lówó wọ́n nídìí owó ẹ tó bá ní pé media ò nídìí owó orí ẹ má yẹ kí n bú yín nídìí owó no paper la máa fi run ní tá à ń ṣe bíìlì lọ fún mi nísìn £4,000 ni wọ́n ní kí n lọ mú wá kó bá mi upgrade website mi ṣé website yẹn nísìn ṣé èmi mò ń lò fúnra mi ṣèbí Yorùbá Nation la fi ń ṣe ibo mo ti fẹ́ rí £4,000 nísìn nígbà tí mo ta drug tí mo dẹ̀ ṣe cocaine
mo ò dẹ̀ ṣe yahoo yahoo ní UK bẹ́ẹ̀ lẹ́ ń ṣe yahoo yahoo Nàìjíríà àwọn ò rí yahoo yahoo ṣe níbí báyìí ẹ̀yin lẹ́ ń ṣe Nàìjíríà kò ń ṣe gbogbo yín o àdẹ̀gbọ́wọ́ olóṣèlú ẹlòmíì ṣẹrẹ́nu yín ẹnu yín tẹ máa fi ń wa rọ́ọ̀fù yẹn mo ní gbogbo nǹkan kọ́ lèmi máa sọ nísìnyí mo ò dẹ̀ ní ìwé kankan tí mo fi kọ nísìnyí but ọjọ́ iwájú ẹ máa kàwé mi ẹlòmíì àmà ó lè jẹ́ kó tẹ̀ máa ti kú gan bí àwọn ọmọ ẹ̀ ló máa kà á ó máa ṣe o ohun tí dáàdì mi dẹ̀ ń sọ sí Koiki ohun tí dáàdì mi ń sọ sí Ìgbòho ohun tí dáàdì mi sọ sí bàbá Akíntóyè àwa náà wá aláti ní classify information o expect kí bàbá Èkìtì sọ gbogbo tó rí ní Èkìtì nígbà tó ní ẹlòmíì bọ́ ṣe ní kó pa tí ẹyẹ ẹpa tẹlifóònù àfẹsọ ẹlòmíì àmà pé bàbá Èkìtì pé kí ló sọ kò ní da fún yín ẹ lọ sí bẹ́ẹ̀ nìkẹ́ lọ́ máa béèrè ń tọ́ sọ ẹ̀yin born bastard bàbá Èkìtì kí ló wá sọ lọ́hùn ẹ sọ díẹ̀ fún wa náà ọ̀rọ̀ àṣírí ẹ láìka àṣírí àbí ṣé gbogbo ohun tí Amẹ́ríkà ń ṣe ló ń sọ fáwa o mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní classified information classify ẹ sì kí ẹ pa ó lè jẹ́ another 30 years ló máa jáde tó bá jẹ́ pé inú ẹ̀ ló máa ti rí ó ti gbowó àtìgbà náà ni ìwọ náà lọ gba tiẹ̀ àwọn lẹ́pọ̀n blue so tó o bá mọ tí àwọn méjèèjì ń ṣe o mọ̀ pé wọ́n jọba bẹ́ẹ̀ wọ́n dẹ̀ jọ ń kó kí ló wá ń tẹ̀lé wọn fún fúrò àwọn ń ṣiṣẹ́ fún wọn ni mo ti sọ lójoojúmọ́ bàbá Èkìtì ń ṣiṣẹ́ fún olóyè Ìgbòho ni àti bàbá Akíntóyè àti ọmọ Yorùbá bẹ́ẹ̀ lèmi náà ń ṣiṣẹ́ fún yín àwọn kan ní àṣiṣẹ́ fọlóyè o àwọn ò ń ṣiṣẹ́ fọlóyè o àwọn ò ṣiṣẹ́ èmi ń ṣiṣẹ́ fọlóyè ni o yàtọ̀ sí pé kódà kó pè mí lẹ́ni pé mo kì í ṣàgbẹnusọ òun mọ́ mo sì ń ṣiṣẹ́ fún náà lọ ni wàláì tàláì símọ́ bí láìláì sí láhùwà kó lóye pè mí pé Koiki o mo ti rẹ́ nìkan o tó lè tún bá mi máa ṣe pa mi o a sì ń ṣiṣẹ́ fún náà ni à ń bọ̀sibọ̀sí tí ọ̀rọ̀ bá yé yín ìyẹn yàtọ̀ Koiki Yorùbá Nation tẹ́ ń ṣe yẹn ìbòlẹ̀ bá ṣẹ́ dé à ń ka lọ́wọ́lọ́wọ́ page àti wà ní week 4 tó bá lọ wo gbogbo YouTube channel tá à ń ṣe nísìn week 4 la wà kí là ń sọ̀rọ̀ lé lórí wà bá níbẹ̀ analysis Singapore là ń bá lọ lórí ètò láti bí ìjẹta nísìn Singapore ta ló mọ tán pè ní Singapore àwọn ìlú dáadáa àwọn ìlú tí 1965 àti kúrò lórí ti bí yẹn àti àwọn tí ń tẹ̀lé àti ń báṣẹ́ lọ kí n ṣe máa sọ̀rọ̀ lórí yẹn náà máa sọ ní gbogbo prógráàmù ló mọ̀ pé fracas lè ní ṣe èyí tí mo sọ yẹn kò tí tó àbí Singapore Singapore ní 1965 ní August ẹ̀yin sisi mi ẹ̀yin sisti mi ẹ̀yin súnmọ́ bíbà ẹ má jẹ́ káwọn olórí burúkú ọkùnrin tó níbi kankan gbé yín lọ tó fi mọ mú yín ẹ support Yorùbá Nation tẹ́ ẹ bá wá ní kankan ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ torí àwọn ọkùnrin tó wà ń lé nísìn wá kọ̀ mọ mú yín gbẹ ni wá bímọ fún ẹ wá sá lọ wá lóyún wá sá lọ ò ní àtẹni tó lóyún ìwọ ló máa rán gbogbo ẹ Yorùbá Nation tá à ń pariwo wàá máa wọ́ndà pé mo gbọ́ tọmọ olúkà ń ṣe program ẹ̀ lánàá àwa kan fẹ́ restructure kò sí restructure lè ṣe anything you will still be in Nigeria wàláì àṣírí wàláì tàláì lórúkọ Jésù inú Nàìjíríà náà la ṣe máa wà kò sí nǹkan tó dàbí pé ká gbàlú wa sórí ta bá gbàlú wa gbogbo yín àtèmi àtiwọ tàtẹ kọ́kọ́ gbàlú wa yẹn náà ẹ wá máa wọ́n dà pé bọ̀ Koiki ṣé intense ìṣó lè possible gbogbo tí Singapore fi di Singapore lẹ́nìí 1965 wọ́n lé wọn ni wọ́n expel wọn a play video yẹn lánàá àní láti máa play lójoojúmọ́ amawa too much Singapore was expelled from a federation gbogbo ilẹ̀ wo England lánàá àwọn ṣekúṣẹyẹ èmi ò wo bọ́ọ̀lù èyí tẹ̀ wọ́n lélẹ̀ kúkú wo bọ́ọ̀lù èmi kì í ṣe kíní kàn mí àwọn ò ní táìmù yẹn lóòótọ́ àwọn kọ̀ọ̀kan máa wo ṣé ẹni tó wà lórí 12-hour shift á máa wo football ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà ní táìmù yẹn tí wọn náà bá wà ní factory tó ń produce wàá rántí pé wọ́n play football tẹ́sẹ̀ máa rú ẹ́ bọ̀ kò sí kọ̀ọ̀kan tó wrong níbẹ̀ bọ̀ kí ni mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ níbẹ̀ àwọn kó tíìmù mẹ́ta lọ wọ́n gbé Scotland lọ wọ́n gbé Wales lọ wọ́n gbé England lọ àwọn mẹ́ta ló lọ represent UK unbelievable mo máa ń wonder pé how do we explain this to mo wo sister mi ẹ má bínú pé mo kàn digress díẹ̀ èmi náà máa wò mo wo Bukky Jesse
mo wà lórí ibà mo lie down àti ìyàwó mi ṣe nice oúnjẹ kan fún mi ẹ ní láti mọ̀ àwa ń ṣe mọ́mí and daddy ní pálọ̀ ẹ̀gbọ́n ń ṣe jigijigi o ṣé ẹlòmíì bá ti gbọ́ mọ́mí and daddy jigijigi mọ́mí and daddy pọ̀ lóríṣiríṣi ẹ má jọ sọ̀rọ̀ jómi ọtọ́rọ̀ ọ̀rọ̀ mo wá wo Bukky Jesse àwọn ilé ìṣiṣẹ́ ó wá ń sọ àwọn ọ̀rọ̀ kan ó ṣépè títí fún gbogbo àwọn politician yẹn ṣẹ́rí gbogbo wa àtàwa a sì máa wá sí the same pointer bọ̀ jẹ́ káwọn máa bá ṣẹ́tàn ṣe lọ bí Ọlọ́run ṣe rán gbogbo wa pátá because in tó ń ṣe àwọn yẹn tó ń jà fún yẹn òun náà ló ń ṣe gbogbo wa ṣe ìwọ wá justice fún rẹ ọmọ pé tó wà láyé gan nídìí justice èmi gan nídìí justice tí mo nídìí Nàìjíríà ò fún mi gbogbo wa la nídìí justice a country that cannot protect its citizen is a failure ìkúnlẹ̀ abiyamọ mo ka story kan lórí mo post ẹ mo ní tó bá ń follow wa dáadáa website wa ó ti mẹ́hẹ ó sì wà but blogging wa a lè continue wọ́n ní mo ti reach 5,000 wọ́n ní kí n lọ upgrade ẹ̀ mo dẹ̀ tí ní 4,000 pounds so for now arọra máa manage pẹ̀lú àwọn post tá à ń post ẹ lè rí líǹkì website wa tó máa jáde pẹ̀lú article wa tó ní 4,000 pounds tí mo fi gbé fún wọn mo dẹ̀ jalè tàbárẹ̀ ní tó bá ní Koiki òun á bá ẹ san lẹ́sẹ̀kẹsẹ̀ within 7 days wàá bá wa upgrade ẹ̀ but ní 4,000 pounds mo kí ẹ lẹ́ẹ̀kan sí bàbá lẹ́kìtì now bí ṣe ń sọ lọ mo rí story kan ìkúnlẹ̀ abiyamọ amúyàn ẹ jẹ́ n kà fún yín kí ni mo sọ mo níyàwó mi máa pè á fi confam ẹ máa wòran kí la rí gbọ́ ó wà lórí live program ó ti deliver all right. wọ́n ti send email sí ni ibi tí technology dé àwa ṣì wà government office ní Nàìjíríà kò ní email address wọ́n sì ń lo Yahoo ìlú òfò kí government máa lo Gmail ìlú tí ẹ wá ń nù pé o lọ sí permanent spam secretary yín àbí wà lè ṣe máa ń pa àwọn oríṣiríṣi àbálẹ́kìtì ló lè ta àwọn lọ́wọ́ mọ́ káwọn gbọ́ Yorùbá dáadáa o wá lọ sí ọ́fíìsì government o wá ní commissioner fún mi káàdì yín kábíyèsí Elédùmarè báwa náà ní business card ẹ jẹ́ ń tẹ̀ sí yín lójú mo wá fẹ́ fúnyàn ní business card nísìn mo wá ní pé ní business card mi wà ń bọ̀ mo wá fún un ní business card àwọn àdójú tì mí kẹ báàgì gan ẹrù wọn ti pọ̀ jù jọ́nálìsì ẹlẹ́nu dúdùn ní mi ò máa ń kó sneakers sínú báàgì ni máa ń sọ pé ṣúgà wà ń bẹ kò sí tó kún ẹ o olúkálukú ló ẹ̀yin náà máa ń mọtí o kálukú ló àìpọ̀ kó má pọ̀ jù ní o tí bá ti jáde tí máa fi run yín nìyẹn bí pákó máa sọ pé ẹ̀yin ìyá kan ní àpá bá pè mí lẹ́yìn o Koiki arí ẹ tó ń jẹ sneakers olúkálukú ló mọ tó ń jẹ inú ilé ẹ o Bukky Jesse ó sọ àwọn ọ̀rọ̀ kan lánàá ó ní pátá kan tóun máa ń wọ̀ ẹ máa ká tún lọ síbẹ̀ yẹn lọ ó ṣọ̀sán gan àwọn ìyá yìí gan sẹ́ wọ́n máa sọ now ó wá gba business card lọ́wọ́ odindi commissioner irú àwa nísìnyí tá a bá gba business card lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa mọ̀ pé government office yìí stupid ó wá ń lo Gmail ó ń lo Yahoo Mr. Olakunle at yahoo.com odindi commissioner ó jẹ́ kí state kankan báwo mo ṣe lè ṣàlàyé kiri tó lè yé yín state kankan nílẹ̀ Yorùbá ó jẹ́ kó máa operate bí country ni tó máa ní server tiẹ̀ mọ̀ pé gbogbo iṣẹ́ tá à ń ṣe lórí Facebook yìí ǹjẹ́ yìí ever béèrè pé gbogbo Koiki yàtọ̀ sí wo tó ní o máa ń rìkọ́dì tiẹ̀ tó máa ń download ẹ̀ àwọn bàbá lẹ́kìtì àwọn ọmọ lúkà gbogbo fídíò wọn níbo ló wà kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba báwo ni wọ́n ṣe lè ṣàlàyé fáwọn èèyàn wa ṣé ẹ mọ̀ pé state kankan lè máa host on behalf of African countries and all over the world ìyá máa ti jà àwọn èèyàn wa o ṣé gbogbo fídíò tá à ń ṣe lórí social media gbogbo comment tó ń comment gbogbo program tó ń post sórí timeline ìjọ ever béèrè pé mo ló wà have you ever asked where it is? mo bí yín ní òní
gbogbo fídíò tẹ́ ń wò káàkiri lórí YouTube ìbò ló ń store ẹ̀ sí. Do you know the amount of people that are doing mo wọlé lọ́sàn-án yìí tọ́mọ mi ń wò mo wà ìbò lẹ́mọ̀ tó ń store ẹ̀ sí. Tèmi lélẹ̀ nísì èmi ti download ẹ̀ wálẹ̀ èmi save ẹ̀ torí ọjọ́ iwájú torí ọjọ́ ọ̀la torí tó bá close the Facebook channel mi mo gbogbo tí mo ṣe ó wà lọ́wọ́ mi. Do you know that itself is a lot of money? Ẹ wá imagine kí Èkìtì state kó jẹ́ ibi tí gbogbo server máa wà. Ìyá ó ti fìyà jẹ wá kò ní da fáwọn òyìnbó yìí. Wọ́n ti mú wa ní mugun. Mo rí comment dáadáa ọ̀nà ẹ̀ jìn. Mr. Even company in abroad doesn't use Gmail. Company máa lo Gmail kẹ̀. Company ò gbọ́dọ̀ lo Gmail. Private kìíní ní Gmail ó gbọ́dọ̀ ní Koikimedia info at kó wá máa sọ pé Gmail koikimedia.info àbí whatever tó bá máa jẹ. Ó ti fi àjà àwọn èèyàn wá nílé. Ẹ mọ value state kankan. Èèyàn mọ́sọ́lá yẹn kan ní tàbá Koiki tàbá kúrò nílẹ̀ Yorùbá kí ebi láti máa ráta ọ̀rọ̀ ata là ń sọ ni à ń sọ̀rọ̀ technology. Singapore mo sọ fún yín lánàá nígbà tá à ń bẹ́tò lọ a máa sọ̀rọ̀ nípa ọmọ kan tí mo ló kú lọ́nà Ẹdó tó rape mò ń bọ̀ níbẹ̀. Chip tó gbogbo phone tá à ń rí gbogbo gadget Singapore wà lára àwọn tó ń produce kí la pè semiconductor àbí whatever a pè lánàá òyìnbó yẹn ti pọ̀ jù. The future is bright if we become an independent country. But látara pé ẹ̀yin náà wá interfaith karika shop nínú àwọn olóṣèlú olè, they've taken you away from the right thing to understand what we are discussing. Because in time sọ̀rọ̀ lé lórí mo kí ẹ má bínú pé mo dárúkọ gbogbo yín but a lè máa pick comment along the line mo kí wọn media as well. One thing we need to understand is that staying longer in Nigeria is literally holding us backwards. It's not giving us progress. It's not giving us anything. Because since tí wọ́n ti dá Nigeria sílẹ̀ kò support wa gẹ́gẹ́ bí ìran ọmọ aládé kàkà bẹ́ẹ̀ ó ń dá wa padà sẹ́yìn ni. Wọ́n ní they produce IC intercalated circuit àwọn tó mọ̀ nípa tech. There will be vast amount of opportunity. Ṣé wá mọ̀ pé a máa náà tó máa ṣiṣẹ́ on our behalf àwa la máa wá jẹ́ boss. You understand? Ṣé wọ́n tó wà ní at abroad náà níbí báyìí náà but mostly Qatar wọ́n rò èmi ò dé airport wọn rí o. Ìkan náà àwọn tíìmù akàn gba airport yẹn kọjá láìpẹ́ yìí. Ó ní ọ̀gá mo ní kí ló yẹ kí wọ́n máa pariwo bẹ́ẹ̀ yẹn airport ló wà. Ó ní tóun bá ní airport yìí ò dá rárá mo ní kí ló ṣẹlẹ̀. Ó ní airport yìí ti tóbi jù. Ó ń travel lọ orin ìrìn àjò kan lọ. Ó ní ọ̀gá ó ní mo ní wọ́n máa pariwo airport ló wà máa yẹ kó máa mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Ó wá náà ọmọ Kenya ni wọ́n employ sí airport wọn ní Qatar wọ́n ròyìn airport yẹn bó ṣe tóbi tó. Ṣé mọ̀ pé each state nílẹ̀ Yorùbá is like a bonanza fún wa because for the fact pé a tẹ̀ ní ilẹ̀ tí a lè kọ́ńkan torí ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ilẹ̀ tiwa tó wá dájú tilẹ̀ Ìgbò lọ? Ta ló mọ̀ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé àwọn ní a lot of erosion ní south east? Wọ́n máa níṣẹ́ tó pọ̀ láti ṣe lọ́jọ́ iwájú. Ṣé mọ̀ pé lóun bless ìdọ̀tí wa yẹn integrated circuit bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni Prince Ade. Singapore ló wà lára àwọn tó ń ṣe integrated circuit. Now kíní ó ti wà lọ́wọ́ mi ti pẹ́ délé nígbà náà ni máa ń gbé sí gbogbo kíní tẹ̀ ń rí nísìnyí German lọ́mọ ti fẹ́ ṣe lè by hearing or whatever àwọn ọmọ fi ń ṣe studio náà ni mo fẹ́ send ẹ̀ sí Nàìjíríà tẹ́lẹ̀ náà ni pé káwọn ọmọ wa lè máa ká máa lò ó pọkàn bẹ́ẹ̀ lọ lájọ tó ti wà nígbà náà bó ṣe wà ní. Ṣé mọ̀ pé each of these things ó ní the circuit kan láti wà nínú ẹ̀ sometimes wọ́n ju kékeré báyìí lọ
integrated circuit oníṣẹ́ tó ń ṣe. But how our people fail to understand that Nigeria has failed. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Nàìjíríà ò tẹ̀ fail wa, tó bá yẹ pé ó gbé wa débẹ̀ díẹ̀, ìwòrà ẹ ṣọ́tọ̀ Koiki nítorí wà London ẹ ṣe bí ìyá tèmi rí orí future ló ṣe gbé mi sá má fìyẹn bínú sí mi, mo máa ń sọ bẹ́ẹ̀. Ọmọ lówó ni mí ní Nàìjíríà kí n tó wá sí UK. So máa wo pé torí pé mi mo wá ń sọ̀rọ̀ tàtàtà ẹ̀yẹn wá ń bí ẹnu no ìwọ máa rò bẹ́ẹ̀, ìwọ máa ro ọ̀rọ̀ tí mò ń sọ pé future wa là ń sọ̀rọ̀ lé lórí. Má ro bó ṣe ń rí ya kí ló ń ṣe torí wà London má ro bẹ́ẹ̀ mọ̀ sí tèmi ti rí future yẹn ni. The future in Nigeria is not bright, and it can never be bright. If anybody tells you the future will be bright, irọ́ ló wà níbẹ̀. Bàbí ṣe sọ fún ẹ, wàláì. If anybody is telling you that, oh, irọ́ ni Koiki ń pa o, don't go and be, believing what Koiki is saying. Ẹni yẹn gangan, mo ń bọ̀ mo fẹ́ raise kí ni tí mo fi ń ṣe program níbí bá, mo jẹ́ ń gbé airport mi síbẹ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. If many of you understand what could be the outcome of a country tá à ń pariwo ẹ̀, ṣé mo pé a ṣe máa ní sójà tiwa, that means pé ìwọ ló nídìí láti ṣe lọ gba lẹ́tà lọ́wọ́ baálẹ̀ kankan, you will be able to be employed into the Yoruba State military. I'm allowed to am train from proper squad bí àwọn ti UK máa ń pè wọ́n ní SAS. A máa ṣe ní police tiwa. A ní láti ṣe máa hustle púpọ̀ because job opportunity yẹn máa kọ́kọ́ wà. A máa ní gbogbo in tó wà Nàìjíríà nísìn, àwa náà máa wá ní tòtòdó tiwa tá a máa pè ní Yorùbá police, Yorùbá army, Yorùbá secret force, Yorùbá CID, different things. But because many people seems that Koiki gbogbo tẹ́ ń sọ kò lè work out ẹ ṣe ń tètè sọ yìí ó máa pẹ́ o, kò lè pẹ́ o, and I'm being honest now. Ẹ̀yin lẹ́ ń rò pé ó máa pẹ́, kò lè pẹ́. Because if only less than some years back ní 1965 ìlú kan jáde tán pè ní Singapore, then ta ló fún ẹ ní impression kò máa pẹ́ mú bọ̀. Mo fẹ́ lọ mú tẹ̀bárin tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Kenya nísìn now kí n tó lọ sọ́dọ̀ Pilado, mo sọ fún yín pé UK mo rí website wọn, I'm gonna show it on the software fẹ́yìn tẹ́ ń wò mí lórí software, ẹ jẹ́ ká lọ sórí backend, ẹ̀yin tẹ́ wà lórí phone you might not be able to see it. I'm streaming on multiple channels. Sometimes mo máa ń fi test because internet mi nílé mo fi test it, so sometimes I use a full broadcast as I'm doing right now. So mo ń bọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí láì yọ ẹnì kankan sílẹ̀, àtọmọdé o àtàgbàlagbà, Ọlọ́run dẹ̀ ní jẹ́ káwa jọra wa lójú. Okay, now ẹ̀yin tẹ́ wà lórí software ṣe ń rí Twitter handle the British High Commissioner Nigeria nìyẹn. Wọ́n tuntun polówó university fáwọn tó wà Nigeria. Come and study in UK Business Center. Come and study in UK Business Center. Ẹ jẹ́ ká jọ lọ síbẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Do you have your cars? Along with your cars, do you have your cars? Along with your cars, you will need to submit your passport. You may also need to submit financial proof, ATAS, TV test, financial consent from sponsor, and if you're under 18, parental consent and proof of relationship.
Apply now on gov.uk/student-visa/apply. UK. Everybody follow. Do you have financial? Most of us don't have it. We're telling lies to the system so that we can just get to UK. I wish you the best of luck if you can get here. But most of us are telling lies. We are not rich enough to fund the UK education system. But we need it just to jackpot, and there's nothing wrong in that. I am not against it. Don't get me wrong. But we don't have the amount of money being requested by the UK government to support your application for a student visa. You don't have it. Don't tell lies. You don't have it. Oh, Nini. Everybody knows that. You don't have it. We're talking about 40 million naira. Níbo lo ti fẹ́ rí? Where are you going to see it? Níbo lo ti fẹ́ rí? Àfi tó bá ń ṣe drugs. Àfi tó bá ń push cocaine. Àfi tó bá ti jí owó nínú government coffer. Where are you going to find it? That's why most of you pay about 60%, and then the student visa will be issued to you. And then you hope that when you get to UK, you'll be able to fund it yourself. You will not be able to fund it. But I wish you the best of luck, those of you finding your way through that part. Let's move swiftly. I want to take you to an ex-handle known as Pedoman Nigeria. He posted something. I don't want to show everything. So I'm going to show just this girl because the other images are very, very gruesome. And I'm going to read the story just as so many of these are happening on a daily basis. It is not new. It's not going to be the last. Crime, like I always say, is all over the world. But in Nigeria today, the crime level is going very fast. It's coming up to 20 minutes past 3 p.m. in any Friday. Ọjọ́ Jímọ̀ lónìí, mo kí gbogbo àwọn Muslims wà káàkiri gbogbo àgbáyé. Daddy wa tó pè wá láti Mecca, ó dùn mí, mo miss video call yẹn. Wọ́n níwájú Kaaba làwọn wà, táwọn ṣe àdúrà fún wa. It's based in UK. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí Hajj, ẹ dé wá bá wa láyọ̀ àtàlàfíà. Warning, disturbing photos. I will not show more than these photos. But there's another one that is beautiful one from the girl. So let me show the beautiful part of the girl rather than itosun sile leto ti kú. So èyí tẹ́ wà lórí phone, tẹ́ ń wò mí bá ẹ̀yin ò ní rí nǹkankan, ẹ má bínú. Ẹ wo ọmọ ẹ bó ṣe dùn tó. Her name is Gloria Idowu Adekulore. Adekulore. She's only 22 years old. Bàbá l'Èkìtì bẹ́ẹ̀ ni wọ́n ní Èkìtì ń gbóná burúkú báyìí wàláì látànà. Màá sọ̀rọ̀ lé lórí mò ń bọ̀. Wọ́n ní Èkìtì state àmọ́ in tó wọnú Èkìtì lénìí báyìí láti last week wọ́n para wọn burúkú ni. Mo bẹ̀yìn ẹ̀yin ẹ̀dọ́ wa, mo bẹ̀yìn ni. Whoever is pushing this agenda, please, ní nǹkankan tá lè sọ fún yín pé à ń bẹ̀yìn ni. Èkìtì state báyìí bí ṣe bá ń sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Èkìtì ẹ pélé Instagram yẹn ti tán, a ní láti start again. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Èkìtì ẹ pè àwọn èèyàn yín l'Èkìtì. In tó ń lọ l'Èkìtì lọ́wọ́lọ́wọ́ báyìí ó bad gan ni. I'm not joking o. Bàbá Èkìtì náà tó confirm ẹ̀. Gunmen killed 3 people at Ekiti State. But yẹ ká padà sọ́dọ̀ sister wa yìí. Mo kí gbogbo ẹni tẹ́ ń kí wa pé àkúṣe takuntakun. À lè ṣe lásán. Gbogbo àjọmọdélẹ̀ lérí ni. Aago 4 máa gbé program yìí wá sílẹ̀. So that bí a máa lè ní strength láti padà wá ṣe tọwọ́ lálẹ́. Torí pé mo fẹ́ káwọn ọmọ mi dé kí n máa hold wọn to ransom. And they'll be back within the next 40 minutes maximum.
I just want the house to be free. So tí bá dẹ̀ máa padà wá later lálẹ́, you know, wọ́n lè ti sùn, wọ́n lè má ti sùn. Ẹ má bínú pé mo tètè bẹ̀rẹ̀. I've been, you know, I'm coming on in my own personal thing that I'm dealing with as well. Gloria Idowu Adekulore, a 22-year-old Uniben graduate who just finished her exam ní April ọdún 2024, was kidnapped, tortured, gang raped, and murdered in Edo State. Tó o bá gbọ́ òyìnbó yẹn jẹ́ nǹkan ṣáàyàn gbìfọ̀ bí Yorùbá mi bá ṣe lọ gbangba bẹ́ẹ̀. Wọ́n ní arábìnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n ní ká sunkún fún justice. Arábìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n pè ní Gloria Idowu Adekulore. So a mọ̀ nísìn pé ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ní kọ́kọ́, ọmọ ènìyàn ni, kò ń ṣọmọ ẹranko. Ẹni tí ẹ̀mí ṣì wà lára ẹ̀ títí dìgbà kan kó tó di pé wọ́n bá sùn pẹ̀lú tipátipá lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé. Tó bá tẹ̀ wá bá sùn tó fi sílẹ̀ pé máa lọ, á kọ̀ mọ̀ pé ìfẹ́ẹ̀tì PTSD yẹn á lọ máa dí pẹ̀lú ẹ̀, á lè wọ́wọ́ fún kó máa fi lọ tọ́jú ẹ̀, torí pé gbogbo ẹni tó bá rape ló lè mọ tí ó ṣẹlẹ̀ sóhun. Ó wá padà tún pa. Ó má ṣe níyà, ẹja kà sí iwájú sí. Wọ́n ló ṣe parí ìdánwò ẹ̀ nínú ọdún yìí, ìyẹn ní oṣù kẹrin inú ọdún yìí, April. A lifeless body was recovered at Iyowa community in Benin, Edo State. A 66-year-old widow mother who has struggled to see her through the university is crying for justice. Her family is crying for justice ní Ìdànrè, ọmọ Ondo State. Her late father's town in Ondo State is crying for justice ní Abagana. Her mother's town in Anambra State is crying for justice. Edo State is crying for justice. University of Benin is crying for justice. Nigerian women are crying for justice. Kidnapping, raping, murdering of women in Nigeria is getting out of control. Nigerian youth are crying for justice. The life of an innocent youth has just been wasted by some heartless kidnapping demons. We need justice. We need it fast. A graduate of biochemistry who has not gone for NYSC before the brutal killing. Nigeria is a crime scene, and nobody is safe, be it teenager, adult, age, or children. Kidnapping and violent crimes are spreading like wildfire, consuming almost every home. Tí bá wá type sórí timeline mi pé Nigeria is a zoo, ọmọ Yorùbá máa attack ní wọ́n bẹ̀. A nílé bàbá mi ní zoo, a nílé ìyá mi ní zoo. Let's even accept that she was killed now. How do we find the killers? I'm asking everybody. Báwo la ṣe máa rí ẹni tó pa sister wa yìí? Because she's a sister. We don't have to be from the same mother. We don't have to be from the same father. But she is a sister to you and me. How do we tell a mother? Ṣé rántí pé same age ni arábìnrin àti Àyànwọlá Bámiṣé. A ti máa ń gbàgbé, àwa máa gbàgbé pé ṣebí ẹni tí family ẹ̀ bá wà affected ló máa rántí. The same thing tó ṣe fún Bámiṣé. Eléyìí nísìn àmọ́ tó yọ lára ẹ̀. But a gbọ́ pé wọ́n gang rape ẹ̀, wọ́n bá sùn tipátipá, ó wá pa. Ó ṣe parí exam, kò tẹ̀ tí lọ ṣe NYSC. NYSC ẹ̀ sì di ìgbàkígbà tó bá fẹ́ wáyé. Ó sì ní ìyá kò ní bàbá mọ́. Kábíyèsí Olódùmarè. Rẹ́rẹ́ ń rún nílùú yẹn. Now,
ǹjẹ́ a lè wá ikú tó pa arábìnrin? Mo béèrè ni o, ẹ bá ń fi sínú comment section. Ǹjẹ́ a lè rí ikú tó pa ká tẹ̀ rí pé irú ikú báyìí ló pa o, kó ṣe forensic? Ṣèbí forensic ni àwọn kan pariwo lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àwọn ò fẹ́ lọ síbẹ̀ nítorí pé àfẹ́ wà diverted, àwọn tó ń ṣe lọ kọ́lọ́ máa fún wọn ṣe. Ǹjẹ́ a lè ṣe crime scene pé níbi tọ́mọ ikú sí o, ká wá itọ́tọ́ tú sílẹ̀ lẹ̀, ká mú lọ sí lab? Ṣèbí irú iṣẹ́ tọ́mọ yẹn fẹ́ ṣe náà nìyẹn tó ń pè ní biochemistry. Ìlú òyìnbó kárí láyé, crime tó ti ṣẹlẹ̀ bí 30 years ago, wà á máa gbọ́ pé a ti máa ṣe padà torí pé àwa satisfied. A gbọ́ ní ìlú yìí pé girl kan ní 1985 83 bàbá rẹ̀ ń bá sùn, bàbá ẹ̀ nísìn àti charge. Ṣé is this how you want our life to continue? So kákọ̀ máa wá máa pariwo, ìyẹn mo ti sọ pé Yorùbá nation inú ilẹ̀ Yorùbá ló láti máa bí, but àwa diaspora níṣẹ́ tá a máa ṣe ni, ara iṣẹ́ tá a máa ṣe òun là ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìkúnlẹ̀ àbíamọ o, mo kí bàbá mi sùn lódò, rẹ́rẹ́ ń rún nílé, ẹnì kan ló mọ̀, ẹ̀wọ̀ ọmọ bó ṣe fine. Ẹ̀yin náà ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ ẹ̀ tẹ́ bá lọ sórí the other 13th stream ẹ̀rí ń bẹ̀, ẹ̀wọ̀ bó ṣe dùn, ọmọ 22 ọyàn kí ẹ̀. Ẹ̀yin tẹ́ ń lọ patí káàkiri nílẹ̀ Yorùbá, èmi ò ní kẹ́ má ṣe patí, kẹ́ má lọ patí o. Ẹ̀yin sisters mi, mo mọ̀ pé ẹ̀ ń wò mí báyìí, mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe ń sọ fún yín o. Ṣẹ̀rí Abẹ́òkúta lọ́wọ́ yìí, Ogun State generally, ẹ wà very careful. Gbogbo other state náà ẹ wà careful, but Ogun State specifically ẹ wà 300. Ẹ má get carried away. Ibi tẹ́ ti ń jẹ ṣàwámà yẹn, kó má yẹ pé ètò máa jẹ gbẹ̀yìn nìyẹn. Ibi tó ti ń wá ṣàwámà tó fẹ́ jẹ tó rí jẹ láti bí ijọ́ mẹ́ta, tó wá sọ fún yín pé pàtí kan wà, òde kan wà, wọ́n máa ṣe ṣàwámà, wọ́n máa ṣe pínpín, wọ́n máa ṣe àsun, lọ síbẹ̀, but ojúlala kan fi ṣọ́rí. Let somebody know. Sọ fún ẹ̀gbọ́n ẹ kan, sọ fún ọ̀rẹ́ ẹ kan pé àwọn pè mí sí pàtí kan, tan location ẹ, jẹ́ káwọn èèyàn mọ location bí tó wà. Tó bá báwo lè ṣe máa ń live bí tí bá ti ń kúrò, yàtọ̀ sí pé àwa náà even though pé ìlú wà secured, tí bá ti jáde lé màá sọ fún ìyàwó mi pé ibi ìbàyìí mo wà, ibi ìbàyìí mo dé nísìn. If there's any reason pé mo fẹ́ kúrò ní ibi tí mo wà yẹn, if there is any reason, mo gbọ́dọ̀ inform ìyàwó mi pé mo tún kúrò ní ibi ìbàyìí o, ibi ìbàyìí ni mò ń lọ o. Ní London ta lè sọ pé ó wà secured to some extent, Ọlọ́run ló ní security, but ẹ̀yin tẹ́ wá wà Nàìjíríà bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ mọ ibi tí mò ń lọ, má ṣe yẹn nísìn, ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá bẹ́ẹ̀, mo bẹ̀ má ṣe bẹ́ẹ̀. Let somebody know where you're going to. The country is boiling. Yàtọ̀ sọ́dọ̀ Yorùbá, Nigeria is boiling gidi. 120,000 lólórí burúkú Nigeria military ní àwọn Boko Haram tó surrender. Kò ròyìn ọ̀tẹ̀ fi yé mi nígbà tí mo takà lánàá. 120,000 Boko Haram have been, wọ́n náà wọ́n surrender. Ó dá àwọn tó ti pààyàn rí, àwọn tó ti báyàn sùn rí, tó ti rape, wọ́n náà wọ́n surrender. So government àti wàá máa lọ tọ́jú àwọn yẹn. Aráàlú wà ń bẹ̀ wọ̀ tọ́jú ẹ̀. Government àwa máa lọ tọ́jú àwọn criminals. So kọ́lọ́run Elédùmarè kó bá wa tẹ́ sister wa ìsáfẹ́fẹ́ rẹ̀, ìyẹn Glory Ìdòwú Adékùlórè láti ọmọ Oǹdó, ìyá rẹ̀ ọmọ Anambra, ìyá rẹ̀ opó, ọba tó pa lọ́mọ. Jẹ́ rí pé ìkẹta síbi ó ní bó ṣe jẹ́. I don't even know where to go again. Let's come out from there and just, I don't know. Tibani Mumeroni Mopa, I just don't know. Nigeria is really, something is terribly wrong. That if nobody continue to tell you that, you are tired to continue to inform millions of you that must
of the problem today in Nigeria is man-made. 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 Most of what is happening can be stopped around the world, but the evil, they don't care. I think we should listen to this briefly. One Kwebobokoni Okechukwu is an actor. Omanshi movie. How many of you know him? Okay, I don't put the other channel so we need to learn. Moki ogba inte ń gbọ́ wa. Atento ma tún program yìí gbọ́. I am streaming on multiple places, so it's the same thing. It's just that the size will be different depending on where you're watching it from. Okay, I'm rolling our live. I do for long. Ẹ jẹ́ ká gbọ́ the agenda of the West. Kò dára rárá fún wa o. Ẹ gbọ́ mi yé. Kí ni mo sọ mo ní the agenda of the West kò dára rárá. Agenda tó ní sí wa ò dára rárá. Àníyàn wọn ò dá sí wa rárá. Ìkà ni wọn. Òkè wọn lélẹ̀ bẹ́ẹ̀ ló wà. Agenda wọn kò dára rárá. Don't get carried away. Don't go Bill Gates, kìíní kan Gates, irọ́ ló wà níbẹ̀. Number one, à ń sọ̀rọ̀ nípa GMO. Easy bẹ́ẹ̀ mi pé kí n sọ fún Tinubu pé kó jọ kó bá wa ṣe bọ́dà. Ebi ìfẹ́ pa àwọn èèyàn kú. So a máa ṣe program lé lórí. Ìjàgàbá bá wa ṣe. But the agenda of the West against us. Video is 34 minutes ni. Mo ní lè play gbogbo ẹ̀ tán. But màá kọ́ play ìwọ̀nba díẹ̀ nínú ẹ̀. Mo ní lè play gbogbo ẹ̀ tán, má bínú. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa akópalẹ̀mọ́ weekend. Mr. Samson Adékúnlé mo kí yín. Grandma Felicia mo kí yín. Ẹ jẹ́ appreciate àwọn èèyàn wa torí pé in case tí n bá lọ ní enough time láti appreciate yín mọ́. Bàbá mi Lukman Ọláìdé, assalamu alaikum. Mo kí gbogbo wa a kú ìsinmi ẹ̀mí. Báríkà Jímọ̀ fún gbogbo àwa èèyàn ti ẹ̀sìn Mùsùlùmí. Mo ń gbọ́ Ọba Solomon lánàá náà, quite a very deep conversation. Yakubu Jímọ̀ mo kí yín sà. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè mo kí yín o. Ìyàwó Táíwò Kíkẹ́ Fásánmi mo kí yín. Bàbá mi Ọlárìnwájú Rótìmí, ẹ̀gbọ́n mi Simon Oyèdáre Adébísí mo kí yín. Grandma Felicia Àjàgbé mo kí yín mà. Àmàrìyìnbá Ọ̀rúnmìlà Ọláìfá. There's a couple of programs that is also coming up. Let me show you. Ní ọ̀la àwọn ìlànà US wọ́n ní program tí wọ́n fẹ́ mú wa tí bàbá máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Then ọdún Ifá náà ń bọ̀ tí brother mi tó wà nílùú Ìbàdàn tó máa ṣe. Ṣé jẹ́ kí n kọ́kọ́ gbélé ìṣẹ́gbẹ̀ báyìí. So there's a town hall meeting tomorrow fún bàbá Kítóyè láti ìlànà Amẹ́ríkà. Àwọn ni wọ́n gbé ètò yẹn dìde. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀. Tọ́pìkì tó máa sọ̀rọ̀ lórí náà ni ogun àwọn àtọ̀húnrìnwá ní ilẹ̀ Yorùbá ní déédéé aago 7 ìyẹn ní Yorùbá time. Host máa jẹ́ bàbá wa Gbádébọ̀ Adékúnjọ. Guest bàbá Kítóyè. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Then my brother mi náà wọ́n ní ọdún Ifá táwọn ṣe ní last year. Wọ́n ní Koiki ó tún máa ṣẹlẹ̀ ní ọdún yìí. Kẹ́ bá wa polówó ẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ìyẹn ọdún Ifá 2024, the annual Ifá Òrìṣà. So ẹni tí ó bá láǹfààní àti wà nílé, tẹ́ bá need more information, brother wa tí àwọn náà máa wà lórí Facebook. I believe his name say get orúkọ wọn yẹn. Ifáwuyì Fájìmí is a very popular on the so Ìbàdàn lọ́wọ́. A lọ ní last year mo rẹ̀ ti fún wọn ní pé media wa máa wà available láti fún wọn ní whatever assistance to cover that. So let's just play. Ẹ má worry nípa screen tèmi. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nípa fídíò yìí. Ẹ̀yin tó kọ́ ẹ̀kọ́ máa gbọ́ díò yẹn ni. Again quickly mo appreciate gbogbo ẹ̀yin tí ẹ dá sí ètò náà ní ọ̀sán yìí. Ìyàwó Grace Olúṣòótọ́ mo kí gbogbo GR1. Mo kí Alhaji Alabi Bashiru.
ọlọ́ba aṣọ yín dé padà. Ẹ̀gbọ́n mi Gbèjàmí Ọlọ́run, ó mà tójọ́ mẹ́ta, ṣé àlàáfíà ni ẹ wà? Ọba Elédùmarè á bá wa pẹ̀lú yín, ó tójọ́ mẹ́ta, mo gbọ́hùn yín rárá, ṣéṣẹ́ ló gbé yín lọ ni ẹ̀ẹ́dẹ̀ fún wa ní owó ọdún àárín kankan látọ̀dọ̀ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Brọ́dà mi Olúwafẹ́mi Abídèmí mo kí yín on all the platform, ìyàwó Ọlájírè, Grandma Elizabeth mo kí yín, adẹ̀kú ìsinmi ní safety domain mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí as this program like I said 4 o'clock ni mo fẹ́ jẹ́ kó end torí táwọn ọmọ Oòduà bá ti dé ariwo yẹn máa ń pọ̀ lẹ́nìí. So àfà Fọlọ́runṣọ́ Ìyàndá mo kí yín sà, Àyànṣọlá Joshua mo kí yín, Olúwaṣèyí Fẹ́mi mo kí yín, Mr Sunday mo kí yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram. I am Sophie, báwo ni ṣé Putin ti dé padà láti ìrìn àjò ẹ̀? Ó lọ sí North Korea, ó gbàbẹ̀ lọ sí Vietnam, kọ́lọ̀ má jàre ogun World War 3 tó bá rẹ̀ ti dé náà ó dé náà nìyẹn, kọ́lọ̀ kó ṣàánú. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí mo kí yín. So let's play this video. Ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. You raised an alarm through a letter you transmitted to the National Assembly, the Senate specifically. And in that letter, in fact, you touched the whole world. You copied the UN, you copied ILO, you copied the Conference of Bishops in Africa, Asia, Europe. You touched everywhere in the world. And you talked about a planned genocide of doctors in Nigeria. It's very disturbing. Can you explain or expand on that and let us know what is happening really? Yes, thank you very much for highlighting this issue. The alarm was raised again because we've talked about this in the past, that when the Global Fund, through the Federal Ministry of Health, started sending people for the third survey of health professionals and private health institutions, they were going around collecting data of location and personnel in all private hospitals in Nigeria. And this data they are actually collecting, that's totally unconstitutional. You cannot collect private data for any purpose, first without seeking the consent of the organizations involved, personal consent of the people involved, and explaining to them what this data is for. One, a foreign agent cannot collect data in Nigeria. So the Global Fund, funded by Bill Gates, has no locus to collect any data because health is national security. And the data is protected under the 1999 Constitution. So they were not supposed to do that in the first place. Now, let's see the history of this data collection. They had approached the association. Then I was the chairman of the Association of Private and Medical Practitioners of Nigeria, Imo State. And we went to a national council, national executive meeting in Aba, and they came there to ask us that they want to collect data from the Global Fund funded by Bill Gates. Just a minute, sir. Is it the Bill Gates group that approached, or they approached you through an intermediary? No, the Bill Gates group was funding an NGO who came to make a presentation at the National Executive Council meeting, telling us they want the data to make yellow pages. Yellow pages, and this was for doctors. And what was this? Yellow pages for doctors, so they can have a directory where all the doctors are. Now they were asking for a number of things. They were asking for photographs. They were asking for fingerprints with biometric data. And they were asking for location, how many staff, who are the staff, the telephone numbers, and all that. We patiently had them out.
And after that, hearing them out, we now told them to excuse us, and they left. And when they left, we now started putting things together. First of all, it would be illegal under medical ethics to have such a directory because called yellow pages, because that will be primarily advertising, which is not allowed ethically. Secondly, they were a foreign agent because they have no right. This is national security. Just like going to the police station, I want to know all the policemen here, all the police stations, where their locations are, their phone numbers, and all that. The Nigerian police will just arrest you for doing that, even asking them. So the same thing is health. Health is under national security and is all protected. If you were to have the information of all the police locations, you can wipe out the police, so they will not get protected. The same thing if you were to know all the locations and telephone numbers of the doctors and the health personnel, you can also wipe the whole health personnel. And what will happen? So we will not have a health system. Then we have to now depend on a foreign health system, which we do not know the consequences. So when we noticed that this was happening, and coincidentally, we now got a message, an SOS message from Benue, that in Boko, a town in Benue, that a pharmacist, a famous pharmacist, was killed by the doctors. So now, that's what was alleged. And so now, a group of mercenaries of Boko Haram, they call them, we are now seeking all the doctors to kill them. And the doctors had gone into hiding. So we now... When did this happen? This happened that was in 2013, I think. And then we said, wait a minute, how come? They said, no, there was a professional feud that the doctor said that the pharmacist was attending to and taking away their patients, and the pharmacist denied it, and all of a sudden they killed they alleged that the doctors killed the pharmacist, and now the pharmacist and their association hired some mercenaries to go and kill the doctor. So we now understood that actually this was a setup, and a well-conspired setup by the people who were talking to us, the Bill Gates organization, and they were using their mercenaries to attack doctors. So we really understood that the people who were talking to us were, even before they got a formal cooperative MOU from us to participate in their program, they were already going to the field and collecting data because they... Sherry, Interang boy. Trust the Oyinbos. I'm saying like him up one English when you want. Ẹ jẹ́ ká tún lọ gbọ́nà that video. Ẹ jẹ́ ń gbélé sẹ́gbẹ̀ báyìí. Sherry GMO mú aláti fara balẹ̀ ṣe program ẹ̀ ni kò ń ṣe ti máa rush ṣe. GMO kò ń ṣe ti máa rush. But kọ́lọ́n jẹ́ kí n tètè wá rí video tí mo post yẹn. Mo ń bọ̀. Ẹ jẹ́ ń padà sórí page mi lórí African Confidential. The real reason Nigeria hating Nnamdi Kanu is not because they have any concrete proof. He's violent. They hate him deep down because he's not pacified and submissive. Again, sorry. Talo ti náà adìyẹ tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta rẹ́rẹ́ ẹrún ṣẹ́rí Tinubu lélẹ̀ kí n save méjì Tinubu àtàtìkù. Shege Banza, no, Shege, Premium Shege, àti Shege Banza, Buhari, Shege, Tinubu, Premium Shege, Atiku, Shege Banza, èwo lẹ́yìn múnú mẹ́tẹ̀ẹ̀ta. Buhari, Shege, Tinubu, Premium Shege, Atiku, Shege Banza. Ẹ bá ń fi sínú comment section. Ẹ yẹ kí n lọ fi fídíò yẹn wọ̀nyí.
Number. Video adìyẹ chicken tó ń ṣe nínú lab. Ọlọ́run ṣàánú wa o. Àwọn òyìnbó yìí máa pa wá ṣá. Ara wọn dẹ̀ lọ máa pa kò ń ṣà wá. Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n play second part of Kichuku yìí náà. Màá lọ láti repost video yẹn again. Because àti wà, ẹ jẹ́ ká gbọ́ GMO yìí. As it is. GMO, the poison, the politics, and the plan to retake Africa. With the forces of darkness in Nigeria, we are at war with the workers of iniquity. I mean, Nigeria pretty much has been at war from the day that the evil Lord Lugard forcefully amalgamated the country without the consent of our ancestors. Nigeria has been at war with itself all this while, but this time around, they have taken that warfare to the next level. And this is the level where they now intend to completely eradicate us like pests from our own land. That's what is about to happen. That's why the news is now trending that the Nigerian government, despite all that this government knows about GMO foods and GMO crops and GMO seeds, the government went ahead and gave approval for the commercial dissemination and use of Bill Gates funded GMO maize called Tela in Nigeria. This is a lot of people say, oh, what is GMO? I actually just put out a video on YouTube to explain what this thing is all about. GMO simply means genetically modified organisms. Every living thing has a gene. Human beings have their own genes. When you say someone has a genetic disease, it's in the gene. Okay? Plants have their own genes. Seeds have gene. Okay? Now, the genetic code of every seed or every plant is where their makeup is stored. The plant, the properties they have is stored in their gene. That's why there's a genetic code. These demons found out a way to edit it. So God created these things and unleashed them on earth. And in the book of Genesis, he said these things should be your food, okay? And the herbs should be your medicine. So the devil now found a way to enter into where the genetic code is. And they began to edit it. And they just don't edit it. They started removing the properties that God put in there to make it food to us, so that when we eat them, they will nourish us and boost our immune system. And the ones that will become medicine to us, they have also started editing the genes of those ones to remove those things that God put in there to become medicine to man. So that when you eat them, it's not only that your immune doesn't get any boost, it actually becomes weakened by eating them. Genetically modified means that they go into the laboratory and edit and remove, and not just remove, they can also put diseases and poisons inside this thing. Now, ẹ jẹ́ kí n fún yín ní evidence. I've just posted chicken tí wọ́n ń ṣe nínú lab tọ́nà ń gbé wá sí Nàìjíríà. Ẹ máa gbọ́, mò ń bọ̀. Ní sùúrù síbẹ̀, Okechukwu, because program yìí máa tán in less than 8 minutes. Lágbára Ọlọ́run. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Máa sọ pé dey play Koiki. Máa sọ pé dey play. Ẹ farabalẹ̀. Ní sùúrù. Ẹ jẹ́ ká wo àwọn chicken yìí. Ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. Mo fẹ́ fún wa ní okay, eléyìí block ẹ̀ díẹ̀. So jẹ́ kí n reduce the flyer yìí a little bit. Báyẹ̀ gbogbo apáta la máa ní understanding. Ó dẹ̀ máa da ká lo fún kìíní yìí ni. Ẹ̀yin yọ lògáàdì yẹn náà kúrò because ó máa block side there. Or I can leave it anyway. I'm gonna mute my mic. Can we have a look? Sure, let's go. All right. Chickens without the gene to make feathers. I'm fascinated to see what they look like. God, it's hot in here. Yeah, it is hot. And here they are,
the featherless chickens. They look like miniature dinosaurs. What we have here is that's the original mutant. This is a female. She's amazingly smooth. It's quite extraordinary. This is the male. So As you can see, no scales on the feet. Right. That's why the mutation is called scaleless. they've got little claws on the ends of their wings. You can certainly imagine them as little miniature dinosaurs. Yeah. The sexually mature males They're bright red. become red with the interaction between the sex hormone and the light, I see. which create this red So pigment. it's testosterone plus light base turns you red. That's right. These are adult birds. This is mature body size. They will never be bigger than this. When I started to cross birds like these ones with the ones that we saw. Well, they try to flap. They still know how to flap. I know, rather sweet. Having successfully bred small featherless chickens, Dr. Kahana wanted to see if he could create a big commercial-sized bird. That was the challenge, and indeed we managed to do it, as you can see here. He's huge. This is an He's adult absolutely male. huge. This male is identical in body size to the males that we saw over there in the other house, which have full feathers. The only thing that we changed is that we took advantage of this gene, the scaleless gene, that eliminates or avoids the development of the feathers. And by doing this, we allow these birds to grow nicely and comfortably in hot conditions. These chickens are the result of Dr. Kahana's selective breeding program. And after 6 generations of mating the chickens with the featherless genes, this is what we've ended up with. I can imagine most people's reactions at seeing these chickens is one of revulsion. But if you were a chicken in 100-degree heat, you wouldn't want feathers, believe me. And anyway, they're not the first animal bred to have their natural covering removed. Look at pigs. Wild boar are furry. And even we humans were once apes, entirely covered in hair. So perhaps they're not as weird as they first seem. What is the future of these chickens? Are we going to see them in our supermarkets soon? Well, not in the supermarkets in the UK, but hopefully in the supermarkets in the tropical countries, in Nigeria, in Indonesia, where it's very hot. For these farmers, hopefully in the supermarkets in the tropical countries, in Nigeria, in Indonesia, where it's very hot. For these farmers, it's easier and more efficient because there's no need. You don't have to pluck them. That's right. There's no need to pluck them. The proportion of meat on these birds is higher. So featherless chickens in the tropics, they grow faster than a bird with feathers because they don't get held up by the fact they're getting too hot. They're healthier, they cost less because you don't have expensive housing. It sounds fantastic. ṣẹgbọ́n mọ àlè ìyá mi Abọ́sẹ̀dé ní ó ga o ṣẹgbọ́n mọ àlè ó ní sound fantastic wọ́n ní kò ní dáa fún yín ẹ jẹ́ ká wá gbọ́ Okechukwu yẹn fún the next 2 minutes again ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. How can someone tell you that BT crops, that they kill insects, and you didn't think twice about what they're saying? If the insecticides are sprayed on insects to kill them, and someone now tells you that the crop that they're giving you to plant, that insects that eat it will die, don't you see that truly that what those insects are eating is actually the insecticide itself? Go and watch my YouTube video that I just posted. You will see where a genetic scientist, a genetic engineer that has spent almost all his life in doing this business was explaining that the seeds themselves come in with some internal insecticide engineered into them. Remember, they have found a way of editing the gene code of these seeds. So when they edit, they can add. I have a lot of media organizations that I run. So we do editing.
You can edit to add or remove. This is what these demons are doing. The whole world knows about this. This is why nearly half of Europe has banned genetic modified organisms. This is why Algeria and so many countries in the world have banned it. This is why in Russia, you cannot farm it, you cannot import it. In Russia, all of Russia, because there are too many satanic dimensions to having GMO seeds. In today, if you have GMO seeds, it's not only that the entire population is susceptible to diseases, susceptible to cancer, which has now become a thing in our climate. We were not used to cancer before in Nigeria. All of a sudden, cancer is everywhere. Why? How? This is where they are all coming from. This is where they are coming from. But that's not the only problem. The biggest problem is that. Ibi tí a máa gbọ́dé nìyẹn. Mo kí ẹ simple right. Mo rí brother mi Kẹ́kẹ́ Okus oníbẹ̀rẹ̀ it causes cancer in the body. Mo rí Alájà Idiat ní gbogbo Adiat rather ní gbogbo ìlú Àjà. Ẹ káàbọ̀ sórí ètò mà ẹ ṣé gan ẹ kú àdúró tì wá. Ẹ bá ń kí brother mi náà. Mo dẹ̀ kí gbogbo yín ní ìlú Àjà. Mo kí gbogbo yín ní gbogbo ibi tí olúkálùkù wa wà tí a fi ń ṣe ibi tí Ọlọ́run ní ká wà for now. Àtẹni tó wà ní Europe, tó wà l'Áfíríkà, kọ́lọ́run kó mú gbogbo wa délé ní ayọ̀ àtàlàáfíà àtẹ̀yìn tí ẹ̀ ń bẹ nílé náà. Tó mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Síkírù Adéwálé Graham Dẹ́pọ̀ Akíngbà Ọládùnní ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa Princess Bisi Àgbájímí ẹ ṣé gan ni. Àwọn tó bá ti ń jẹ́ prince àti princess kò ń ṣe pet name. So bá ṣe máa ń sọ Ganiu Ìrẹsì mo kí yín, Nurudeen Akínmọ̀yẹdé mo kí yín. Mo wá kí gbogbo ẹ̀yin silent listeners wa ní gbogbo platform wa. Ibi tá a máa rí ètò sí ní ọ̀sán yìí ní tí a bá ní strength like I said I will come out again, if not ó dẹ̀ to the weekend nìyẹn kí Ọlọ́run jẹ́ kí gbogbo n tá à ń sọ kó gbọ́ kí ìwọ náà lè ṣe kí ni kí o lè mú lò. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé ẹ mọ̀ tí Ìgbòho ń ṣe gbogbo ẹni tó wá fi support wa ká tó lọ lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ kí a lè upgrade website yẹn. Ó wà very very important. You know, it's not a small money they're asking for. It's a big money, but if otherwise, we will just leave it for now as it is. So, we're talking about almost £4,000. A lot of money, but it's something that 1 or 3 people can say we will sort it out. But for now, could stop broadcast, could stop conversation. All it can only do is it will stop, the site from operating. So while they're putting the system out for us to donate to the media, so that we can do so much, we always appreciate everyone. Whether you are donating, whether you are not. Also, ẹ má gbàgbé mẹ́wàá ọ̀ràn míyàn tí wọ́n ní ká máa dá 10 naira ìwọ tó wà Nàìjíríà ó gbọ́dọ̀ sọ pé ò ní 10 naira. I would disagree with you pé ò ní 10 naira no àfi tó bá yẹ pé ò fi dá sí ìyẹn kan fẹ́ sanwó lórí website lánàá láti Nàìjíríà mo ní ẹ̀yin tẹ́ wà Nàìjíríà banking system Nàìjíríà aláàkẹ́ sanwó sórí ẹ̀ torí pé it is not working. That is the reason why an account bí yàn bá fún yín ní account tó jẹ́ personal tiẹ̀ á jẹ́ pé kò ń ṣe ọ̀ràn míyàn lẹ sanwó sí nìyẹn ẹ ti fún ẹnìyẹn lówó nìyẹn. It has to be the name of that account. Ẹ̀yin tẹ́ wà ní diaspora very easy ẹ lọ sórí website tí wọ́n ní ká ti fi sanwó yẹn www.ysdm.org ẹ lọ sí donation subscription very very straightforward. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Olóyèmọ Adéyẹmọ Ìgbòho ṣá gbogbo ẹni tó bá ní àwọn ọmọ tó ń ṣe ẹ̀yin náà ẹ dá tiyín sílẹ̀ ẹ máa ṣe tiyín lọ ẹ máa kéré jọ kájọ pàdé ní iwájú Onítìrì ló ti ṣe tiẹ̀ nísìn ó ti há síbi tó há sí báyìí gbogbo tó kù tó ń ṣe nísìn àwáwí ni àtàmọ́ repetitive ni wọ́n kàn ṣe nísìn ni torí pé wọ́n ti gba country ẹ̀yin lẹ lọ accept pé wọ́n ti gba country so repetitive ni ẹ̀kọ́ máa gbọ́ awareness ni wọ́n create kò sí nǹkan kan tó ń jẹ́ pé country àwọn report any jack shit for anybody gbogbo rọtí dúpẹ́ pa nìyẹn ẹ̀wọ̀n bá wọn àgbáyé sọ̀rọ̀ kò bá wọn tó wà lá ìbáwọn ni ọmọ Abíọ́lá jáde nísìn kó lọ bá ọmọ Abíọ́lá kọjọ máa sọ̀rọ̀ ìyàwó èrè òsínwé woman so gbogbo ẹ̀yin wa ibi tí a máa rí mọ nìyẹn ní ọ̀sán yìí èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia mú kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe
pé kí Elédùmarè kó lè jẹ́ kí a dé ilẹ̀ lérí. Ìgbà wo la máa gba Yorùbá nation? Ìwọ máa ní sùúrù, nígbà tó bá dé wàá mọ̀. But for now, kò sí nǹkan kan tó ń pè ní Yorùbá country. It is called preparing to exit Nigeria. Scotland wọ́n fi exit, Wales wọ́n fi exit. Kò ń ṣàwà nìkan là ń béèrè pa fẹ́ kúrò nílùú táwa. But one thing is, Nigeria will eventually collapse. How soon? Everybody can see it and you can feel it. Have a very good afternoon. Enjoy the rest of the weekend. Koikimedia bringing the work closer to your doorstep. Just want to appreciate one or two more people before. Mo kàn fẹ́ appreciate àwọn tó wà lórí, because mo ṣe rí nísìnyí kí n máa lọ láì appreciate brother mi Adéwálé, gbogbo Àlímọ̀ṣọ́ mo rí ẹ́ńbẹ̀, Prince Adémọ́lá Heritage, mo kí Ọlánìpẹ̀kun Well Plenty, brother mi dáadáa ní gbogbo Ifọ̀, ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, mo rí yín náà níbẹ̀, Mr. Ojo Ayọ̀délé, kò sẹ́ni kankan tá à ń fojú parẹ́ níbi, Prince Adébáyọ̀ Shitu, Ajayi Gabriel, Kenze Abiola Fápọ̀hùndà, mo kí ẹ, àti gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní abẹ́ ètò tí a bá rí gbogbo yín pátápátá. Kò sí àdírẹ́sì kankan nínú àwọn nǹkan tí mo fi hàn lẹ́ẹ̀kan yẹn. Gani Olóyèdè, thank you so much. People are very very concerned when it comes to showing things. Kò sí àdírẹ́sì nínú business card mi, so kò sí nǹkan kan tó lè rí níbẹ̀, just my normal telephone number and email. So ẹ ṣé gan ni, thanks so much for the concern. And on that note, ibi tá a máa fi ètò yìí sí nìyẹn. God bless Yorùbá nation. God bless our leaders. Bye for now.